ọ̀rọ̀ rẹ lálẹ́ yìí Olúwa. You are going to your word this evening. Bá wa sọ̀rọ̀. Speak to us. Kọ́ wa lẹ́kọ̀ọ́. Teach us. Jẹ́ ó yé wa. That we may understand. Jẹ́ ó dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wa. Let it mix with faith in us. Ẹ̀mí mímọ́ jẹ́ kára wa balẹ̀ lábẹ́ ẹ̀kọ́. Holy Spirit, let us humble before the sermon. Má jẹ́ àwábí ìkádẹ́ lọ lébẹ̀ o. That we should not go home empty-handed. Ṣí wa níyè jẹ́ ó yé wa bàbá. Open our understanding. Ògo yóò jẹ́ ti ẹnìkan ṣoṣo. Glory be with Ní you. orúkọ Jésù ló wà ní mo gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. The fourth lecture on heavenly focus as opposed to worldly mindedness is where we are today. Ẹ̀kọ́ kẹrin lábẹ́ ìnàgà sí ọ̀run gẹ́gẹ́ bí ó ti tako àníyàn ayé la fẹ́ máa wò lónìí. In keeping our treasures in heaven, Ní kíkó ìṣúra wa sí ọ̀run. we gave us how do we keep our treasures in heaven. A ti sọ fún wa báwo la ṣe lè máa kó ìṣúra wa sí ọ̀run. We talk of human treasures A sọ̀rọ̀ nípa ìṣúra tènìyàn and we talk of other treasures. àti àwọn ìṣúra mìíràn. And we concluded that lecture by saying A sì wá ṣe àkójọpọ̀ the ẹ̀kọ́ náà. acid test of Christian discipleship is given. Pé ohun tí a fẹ́ máa mọ̀ òdiwọ̀n tó lágbára jù tí a fẹ́ máa mọ̀ pé ẹnìkan jẹ́ ọmọ lẹ́yìn ni pé ó ń fi fúnni ó ń fi fúnni ó ń ṣe ìtọrẹ. What we see in a good disciple or in a good Christian that we make you to know is a disciple of Christ. There is no way by which you can know a Christian. The greatest thing that will qualify anybody on earth to know that you are a Christian is giving. Àmúyẹ tó ga jù tí onígbàgbọ́ lè ní ká fi mọ̀ pé onígbàgbọ́ gidi lélẹ́yìn ni fífúnni. How do we know that God loves us? Báwo la ṣe mọ̀ pé Ọlọ́run fẹ́ràn wa? If we say the quality of God, His greatest quality of God is love. Àwòmọ́ni tó ga jù tí a lè sọ pé Ọlọ́run ní òun ní ìfẹ́. And love is expressed by only one word, giving. Ìfẹ́ a sì máa ń fi ìfẹ́ hàn nípa fífúnni. If you love, you give. Tó o bá fẹ́ràn wàá fúnni. If you love heaven, you give and contribute to heaven. Tó o bá fẹ́ràn ọ̀run wàá máa fi All ìfẹ́ things wàá máa fi pertaining ìfẹ́ to heaven will occupy your finances. Gbogbo ohun tó bá jẹ́ ti ọ̀run ni wàá fẹ́ máa ná owó rẹ lé lórí. That's where we concluded it. Ibi tí a ṣe àkójọpọ̀ tá a As a ṣe. reminder before I leave that place, Gẹ́gẹ́ bí ìrántí kí n tó kúrò ńbẹ̀ yẹn. in Luke chapter 23, we see Joseph of Arimathea. When Jesus died, he was a disciple, one of the elders, one of those Jewish believers who believe in Christ. He's one of the great men in Israel. He demonstrated his love in a difficult time by giving. Joseph Arimathea ọkùnrin tí a ń dárúkọ yìí. 23 verse 20. Nínú ìwé Luke orí kẹtàlélógún Verse 50 to ẹsẹ̀ àádọ́ta 54. sí ìṣẹ̀lẹ̀ àádọ́ta rẹ̀. Yes, we are reading both in English and in Yoruba. Yes. ìkíyèsí ọkùnrin kan tí a ń pè ní Joseph ìgbìmọ̀ ènìyàn rere That's verse 50, 23. àti olóòótọ́. Yes. You know, he's a good man, one of the elders, one of those Sanhedrin, one of the Sanhedrin, the Ìkan nínú àwọn highest alàgbà. court in Israel. Ìkan nínú àwọn alàgbà tá a lè pè ní amòfin nínú ilé ẹjọ́ tó ga jù ní ilẹ̀ Ísírẹ́lì. You are reading. Òun kò bá wọn lé ohùn ní ìmọ̀ àti ìṣe wọn. He had not consented to their decision and deed. Ará Arimathea ìlú àwọn Júù kan. He was from Arimathea, a city of the Jews, Ẹni tí òun pẹ̀lú ń retí ìjọba Ọlọ́run. who himself was also waiting for the kingdom of God. Ọkùnrin yìí tọ̀ Pílátù lọ. This man went to Pilate Ó sì tọrọ òkú Jésù. and asked for the body of Jesus. Nígbà tí ó sì sọ̀ ọ́ kalẹ̀. Then he took it down, Ó sì fi aṣọ àlàdí. wrapped it in linen, Ó sì tẹ́ ẹ sínú ibojì tí a gbẹ́ nínú òkúta. and laid it in a tomb that was hewn out of the rock. Níbi tí a kò tí ì tẹ́ ẹnikẹ́ni sí rí. Where no Underline one- that language. Where where no nobody one have had been ever laid. laid before. Ibi tí a ti tẹ ẹnikẹ́ni. Nobody could request for that at that time. The disciples were nowhere to be found. Kò sẹ́ni tó lè béèrè fúrú kan yìí ní àkókò yìí gbogbo àwọn ọmọ yìí ló But ti sá lọ. this man
demonstrated that Christ loved him. ṣùgbọ́n ọkùnrin yìí ó ṣàfihàn rẹ̀ pé Jésù fẹ́ òun. And the Bible says there, this man was expecting the kingdom of heaven. ọkùnrin yìí ó ń retí ìjọba He was ọ̀run. expecting the kingdom of God. ó ń retí ìjọba Ọlọ́run. Evidence that he had his mind in heaven was he gave. ẹ̀rí pé ó fi ọkàn sí And ohun he tí ó gave pé ó the fún ni. best. He gave the èyí best. tó sì dáa jù ló fi fún ni. And God honors his best. Ọlọ́run sì bu ọlá fún èyí tó dára jù tó fún ni yìí. May God help you. Ọlọ́run á ràn wá lọ́wọ́. I say may God help you. Ọlọ́run á ràn wá lọ́wọ́. It is not an understatement to remember that woman in Luke chapter 7, verse 37 through 38, who brought the alabaster of oil, very costly perfume, and lavished it at the feet of Jesus and cleansed it with his head. It was a costly thing, very costly. a lè To some people, they said it was wasting that quality thing. a lè ṣàìsọ̀rọ̀ nípa obìnrin nínú ìwé Lúùkù orí keje tó fi òróró alabasta tó wọ́n lọ́pọ̀lọpọ̀ tó ṣe iyebíye tó dà sí ẹsẹ̀ Jésù tó wá ń fi irun rẹ̀ nù. àwọn kan níṣe ló kọ̀ mọ́mọ́ ó ń dàánù lásán. I was reading this morning or yesterday, last night, in today's, the word for today, woman, ó ń ka ìwé kan láàárọ̀ yìí. a very good artist. obìnrin kan It's not the word for today, it is our daily bread. In his younger days, he was very brilliant, very nígbà tó brilliant. sì wà léwe ọpọlọ And rẹ̀ pé he lọ́pọ̀lọpọ̀. graduated and has a very wonderful gift. So, ó ní ẹ̀bùn. he now decided to go to Algeria as a missionary. ó wá pinnu láti lọ sí Algeria gẹ́gẹ́ bí oníṣẹ́ bí The person who oníwàásù. trained him, who educated him, the person who actually trained him, not the person who financed his education, but the person who trained him. When he had it, he said, "What a waste! What a waste!" ẹni tó kọ́ lẹ́kọ̀ọ́ ohun tó kà jáde nílé ìwé gíga ìgbà tó gbọ́ pé iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run ló fẹ́ lọ ṣe nílùú ibi tó ń lọ ó ní irú àṣedànù wo leléyìí. And the writer of that daily bread now says, just like the woman in Luke chapter 7 who was lavishing that alabaster of oil, all the people that saw it, they said the woman was wasting that thing. So when you are spending your life for Christ, when you are giving to heaven, to the carnal man, you are wasting your life. ó wá fi wé obìnrin tó ń fi òróró alabasta yìí tó ń dà sí ẹsẹ̀ Jésù báwọn kan ṣe ń sọ pé ṣe ló kàn ń fi ṣòfò lásán bẹ́ẹ̀ náà ni àwa náà nígbà tá a bá ti ń ná ayé wa àbí ìṣúra wa tá à ń ná sí ọ̀run àwọn kan lè máa sọ pé ṣe la kàn ń fa ayé wa ṣeré. They told us that when we were young and we were spending our time for the gospel, people said, "You this boy, you are wasting away. You are wasting away." wọ́n sọ fáwa náà bẹ́ẹ̀ nígbà tá a sì wà lọ́dọ̀ọ́ tá à ń ṣe ìyìn rere wọ́n kàn ń sọ fún wa pé ìwọ ọmọ yìí o kàn ń fayé rẹ̀ ṣòfò lásán. The same way today, anything you invest in heaven, to people around you, they see it as a waste. bẹ́ẹ̀ náà ni lónìí ohunkóhun tó o bá ní tó o fi ṣe ìṣúra sọ́run àwọn tó bá yí ọ ká wọ́n rí gẹ́gẹ́ bí ìgbà tó ń fi ṣòfò If you lásán. are not so committed, you could see to what they are saying. tọ́lọ́run ò bá ràn ọ́ lọ́wọ́ kó o jẹ́ ẹni tó fara rẹ̀ jì o lè fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ tiwọn. Before you leave here, ṣùgbọ́n kó o tó kúrò níbí. they will realize that if those who are criticizing you, we know that you are not wasting your life or wasting your resources. kó o tó Because kúrò níbí. God will bless you abundantly. àwọn tó ń ṣe alátakò rẹ nínú ayé níbí náà ti máa rí i pé kì í ṣe pé òun fi nǹkan ṣòfò lásán pé torí kó o tó kúrò níbí lọ́lọ́run á máa bùkún ọ táwọn gan rí i. Some of you come to begin, some of you go for evangelism. People will be saying you are wasting your time. In some few years' time, they will come back and see you and know that you are the wisest person on earth. ọ̀pọ̀lọpọ̀ ń wá sí ìṣọ́ òru ọ̀pọ̀lọpọ̀ á lọ sí ìkéde ìgèrè ìwàásù ìrere wọ́n á ní ṣe lòun fàkókò rẹ̀ ṣòfò ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà àwọn gan á rí wọ́n á rí ìbùkún rẹ̀ wọ́n á wá rí i pé kì í ṣe pé Some of òun you ayé that rẹ̀ have been criticized like that in the past, people are now saying that you have not wasted your life. ọ̀pọ̀lọpọ̀ wa tó dàbí ẹni pé wọ́n ti ṣe àtakò wa sẹ́yìn rí àwọn tó ń ṣàtakò ńgbà náà wọ́n á wá máa rí báyìí pé kì í ṣe pé òun fàyè rẹ̀. Those people that didn't do that they were wasting away. àwọn tí ò ṣe bẹ́ẹ̀ nígbà náà nọ́kàn fàyè wọn So ṣòfò. brothers and sisters, don't waste away. torí náà arábìnrin má fàyè rẹ̀ ṣòfò. Whatever you are doing to the world is a waste. ohunkóhun tó o bá ń ṣe sínú ayé bí ìgbà tó ń fi nǹkan Whatever ṣòfò you ni. give
to the things of God is a treasure kept for eternity. ṣùgbọ́n ohunkóhun tó o bá ti fi fún iṣẹ́ ọlọ́run ó jẹ́ ìṣúra tó fi pamọ́ sí ayérayé. May God help you in Jesus' name. ọlọ́run á ràn wá lọ́wọ́ I lórúkọ say may jésù. God help you in Jesus' name. ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ We'll jésù. move further in our lecture today to verse 23 of Matthew chapter 6, 22 and 23 ìwé of matthew Matthew chapter 6. orí kẹfà. ojú ni fìtílà ara. We read it both in English and Yoruba so that we can understand where we are going. The lamp of the body is the eye. nítorí náà bí ojú rẹ bá mọ́ If therefore your eye is good, gbogbo ara rẹ ni yóò kún fún your body ìmọ́lẹ̀. will be full of light. ṣùgbọ́n bí ojú rẹ bá ṣókùn If your eye is bad, gbogbo ara rẹ ni yóò kún fún your whole òkùnkùn. body will be full of darkness. ǹjẹ́ bí ìmọ́lẹ̀ tí ń bẹ nínú rẹ bá jẹ́ òkùnkùn If the light that is in you is darkness, òkùnkùn náà yóò ti pọ̀ tó. how great is that darkness? Under our introduction to help us to know where we are going, lábẹ́ ìfáàrà wa ká lè mọ ibi tá a lọ. according to Matthew Henry in his commentary, we are therefore concerned to be right and wise in the choice of our treasure. nítorí náà ó yẹ kí a jẹ́ ọlọ́gbọ́n nínú ìṣúra tí a yàn. In other words, in the way we choose our treasure, we should be wise. pé ó yẹ ká jẹ́ ọlọ́gbọ́n ní ọ̀nà tá à ń gbà yan ìṣúra. Thank you very much. Because the temper of our minds and consequently the tenor of our lives will be according either carnal or spiritual, earthly or heavenly. nítorí ipò tí ọkàn wa wà àti bí a ṣe máa ń pẹ́ láyé yóò Bí a dúró ṣe máa pẹ́ tó láyé, bí a ṣe máa pẹ́ tó láyé bẹ́ẹ̀ ni. yóò dúró lórí bóyá a jẹ́ ẹni ti ara tàbí ẹni ti ẹ̀mí yálà ayé ni a wà fún tàbí ọ̀run. N tá à ń wí níbẹ̀ ni pé What we are saying here, ibi tí ọkàn wa máa ibi tí ọkàn ìrònú wa bí a ṣe máa ronú bí ayé wa ṣe rí àti bá a ṣe máa pẹ́ tó láyé. our thoughts, our lifestyle, and how long we spend tó in máa this life. dìtámì ìrònú wa àti bá a ṣe máa pẹ́ tó láyé ni bóyá ẹni ara ni wá ẹni ẹ̀mí ni wá bóyá à ń fi ìṣúra sọ́run tàbí à ń fi sáyé òun ló máa dìtámì rẹ̀. What we determine, maybe we determine what we have in mind, or maybe where we put our. The state of our mind, our thinking, our emotions, and how we are going to live on earth will be determined on our choice, whether we are earthly, heavenly, spiritual, or carnal. Ipò tọkàn wa. Ní ìdíkẹ́ sọ́mọ́, wàá máa tún ti sọ torí mo ti sọ lóyìnbó ní Yorùbá. The heart follows the treasure. Ọkàn máa ń tẹ̀lé ìṣúra. Your heart will be following, according to Jesus, will be following your treasure. Pé ibi tí ìṣúra rẹ̀ bá wà náà ni ọkàn rẹ̀ á wà. Thank you. As the needle follows the lead stone. Gẹ́gẹ́ bí abẹ́rẹ́ ṣe máa ń tẹ̀lé èmú. Or the sunflower, the sun. Tàbí òdòdó ń tẹ̀lé oòrùn. Ǹjẹ́ ayé wa? We will understand that. Abẹ́rẹ́ ò lè ibi tí tẹ́ bá fẹ́ fi abẹ́rẹ́ ránṣọ. You want to use Tó máa mú rìnrìn àjò. to sew Tẹ́ bá fẹ́ bọ blood. òkun ṣòkòtò báyìí, ẹ máa so nǹkan mọ́. Nǹkan tẹ́ ẹ so mọ́ yẹn, ibi tó bá yà sí ni okùn yẹn á yà sí. Where the needle goes, will the thread follow. Thank you very much. So ibi tí ìṣúra wa bá lọ, ibẹ̀ ni ọkàn wa máa lọ. Wherever our treasure is, there our mind will be. Òdòdó tá à ń pè ní sunflower yẹn. That flower. Ibi tó òòrùn bá wà. Where there is sun. Ibi tó òòrùn bá wà ló máa ń yí kiri sí. It's the flower normally face the sun, where the sun is. The direction Òòrùn of bá the rìnrìn sun àjò. is working with the sun. So ọkàn tó wà nínú wa, your soul, your mind goes along with your treasure. Our mind, pé ọkàn wa àti ẹ̀mí wa ó máa ń so mọ́ ibi tí ìṣúra wa bá wà. Thank you very much. Where the treasure is, there is the value and the esteem are. Ibi tí ìṣúra wa bá wà ní èròǹgbà iyebíye àti ohun tí àgbéga máa wà. N tí ẹ gbéga jù láyé. What you exalt more.
tó jẹ́ pé ó tóbi lọ́wọ́ yín láyé. The greatest thing in your hand. Ibi tí ìṣúra ẹ̀ bá wà ló máa wà. Ìṣúra ẹ̀ ló máa determine nǹkan tó gbé Your ga jù. treasure will determine that thing that you exalt most. N tó fẹ́ràn jù láyé. What you love most. Tọkàn rẹ̀ ń bá rìn jù láyé. That your heart is moving with. Ibẹ̀ ní ìṣúra ẹ̀ máa wà. There your treasure reside. Ibi tó bá ti gbé ìṣúra sí. Ìfẹ́ Where rẹ̀ á wà. your treasures lies, there your love will be. Kólósè orí ìkẹta ẹsẹ̀ kejì. Kò sí àlàyé Colossians kékeré kan fún wa. chapter Tó máa 3 jẹ́ verse kí n 2. sọ ní ẹyẹ wa. Àwa onígbàgbọ́ ó láàfin ìyè wa pamọ́. Kólósè orí ìkẹta ẹsẹ̀ kejì. That our life ẹ máa is ronú hidden. àwọn nǹkan tí ń bẹ lókè. Both English and Yorùbá mo mean o. Tẹ́ bá ti ẹ máa ronú àwọn nǹkan tí ń bẹ Yes, lókè. Set your affection on things above. thank you. Ẹ̀ka tán. ẹ máa ronú àwọn nǹkan tí ń bẹ lókè. Set your affection on things above, kì í ṣe àwọn nǹkan tí ń bẹ lé ayé. not on things on the heart. Ó dẹ̀ ṣàlàyé rẹ̀ pé torí Kristi ń bẹ lókè. He explained that because Ibẹ̀ yẹn la fi ìyè wa on agbára high, tó gbé wa ró. the Ibẹ̀ power la that fi pamọ́ uphold sí. us, there our life was kept. Thank you. According to this writer, Martin Oyeri, he said, that way our desire, where our mind is, our treasure is, our desire, our pursuit, we go there. Our desire, what we desire, what we are running after, we go there. Ọ̀nà ibẹ̀ ni ohun tí à ń fẹ́, tí à ń lépa máa dorí kọ. Thank you Ibẹ̀ very ni much. a máa gbé èròǹgbà ọkàn wa wá. Thank you. Where the treasure is, Ibi tí ìṣúra wa bá wà, these are our cares. Ibẹ̀ láti máa níbẹ̀ la máa ń tọ́jú. Thank you. A máa tọ́jú ẹ̀. Gbogbo nǹkan la máa ná lórí ibi tí a bá ti ń náwó sí tàbí Spend ìṣúra sí. all we have. We care Take for it. care of the place. Àwọn nǹkan tí arákùnrin yìí ń kọ àwa náà mọ̀ pé òtítọ́ ni. What this writer is putting down here, we know is true. Ọ̀pọ̀lọpọ̀ wa kì í ṣe pé bóyá a fẹ́ràn ọmọ. Most of us, it's not as if we love Ọ̀pọ̀lọpọ̀ wa ń us. gbọ̀n torí ọmọ torí à ń náwó lérí ọmọ. We were shaking for them because we spent on them. Kò ń ṣe pé a fẹ́ràn ọmọ tó Not because we love them so much, ṣùgbọ́n nǹkan tá à ń náwó lé wọn lórí là á máa gbọ̀n but gbogbo because we spend on them. That is why we take care of them. Kò síbi tẹ́ ẹ̀ náwó lé lórí tẹ́ ẹ̀ ní kẹ́. There is nowhere you spend your money and you will not care for that ẹ̀ ní fẹ́ thing. kékeré yẹn ó dín kó bàjẹ́. You will not want that thing to be Tẹ́ bá gbé ìfura destroyed yín or sí. marred. Ayé yín ni. That is your life. Ìyẹn á jẹ́ ká ronú wá délẹ̀. That will make us to think deeply. Ibi tí à ń gbọ́kàn sí níbi iṣẹ́ Olúwa àti nǹkan ọ̀run àti kódà property orí church àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣẹ̀mọ̀ carefree attitude. Government work is not my property. Torí ènìyàn ò náwó sí yẹn. À ń gbà ń bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ tó bá nǹkan ọ̀run, nǹkan iṣẹ́ Olúwa, nǹkan lé Olúwa, tá a bá ti ń wò kó bàjẹ́ kó máa ṣe, tá a bá wádìí ẹ̀, à náwó sí. That will determine the position of our heart on things that belong to the church. When we don't care, we show uncare attitude towards the things Even of your heaven. fears. It means we Tó máa don't jẹ́ spend ọláyà. care. Your fears goes with your treasure. N tó ń bà ọ́ lẹ́rù. Pé ìbẹ̀rù wa gan á máa bá ìṣúra wa rìn. Tó bá gbọ́ tó bá náwó lérí ọmọ. You are spending náwó lérí on a particular child owó síbi kan tó or bá a gbọ́ farm. àyàrí ajá kì. When you have something strange towards that area, you will be O afraid ní nǹkan síbẹ̀. because you have something there. Tó bá ní nǹkan síbẹ̀ kò ní túmọ̀ sí You ọ. don't have anything there, it will be meaningless to you. Kò ní túmọ̀ sí ọ. It will be meaningless to you. Bó ṣe rí yẹn báyé èèyàn ṣe rí nìyẹn. That is life of man. Ìrètí wa ibẹ̀ ló wà. Ibẹ̀ Our láti fẹ́ ká hope kókó. reside there. Ìrètí wa nìyẹn ibẹ̀ la máa gbé ìrètí wa sí torí a ní nǹkan tá a fẹ́ jẹ ń bẹ̀. Reside there A mọ̀ because pé we kíní have kan something to eat kí n there. lo léde ó máa yọ kíní kan máa yọ ń Something bẹ̀. will come out there. Ẹ̀yin náà mi ò ní láti máa ṣàlàyé púpọ̀ tí ìjọba bá dédé ṣèlérí báyìí pé wọ́n fẹ́ gbé kíní kan kó bẹ̀rẹ̀ torí ọmọ Nàìjíríà bá bó fún ní 500 wọ́n á lọ dìbò fún anybody. If you give anyone just common 500, they will vote for you. Wọ́n lè táyé wọn torí 1,000. They can sell their life just because of kódà ibi táyé 1,000. dé lónìí ibi tó ń jẹ́ kéèyàn ta ọmọ ní 30,000 ṣe mọ̀. You can see that where we are today. Yeah, If a my woman baby. can sell his child for Wọ́n gbé de tàwọn yẹn 30,000, wọn ò value ọmọ yẹn. it means the child have no value to 30,000 yẹn ó that ní person. ìkẹsàn fẹ́ fi ṣe tí wọ́n náà fi ṣe ló ṣe He pàtàkì. needs something, he want to do something with that 30,000 at that moment. Á dáa fún wa o. It will be well with us. Olú máa dáa fún wa o. It will be well with So us. let me continue. Our hopes, our trust
we go to where our treasure is. ìrètí wa àti ìgbẹ́kẹ̀lé wa yóò wà níbi tí. Your joy, our delight will be there. níbẹ̀ ni ayọ̀ wa àti ohun tí a fẹ́ràn yóò wà. Your treasure will determine your joy. pé ìṣúra tá a bá ní lápinnu bí ayọ̀ wa ṣe pọ̀ sí. When you remember where your treasure is, there will be joy in you. tó o bá ti rántí pé ìṣúra mi wà ní báyìí o inú rẹ̀ á máa dùn. ibi tó olùkọ́ ni parí ẹ̀ sí. where the writer ends. there our thought ìrònú wa bí àfúlóru àárò. níbẹ̀ ni èrò wa yóò wà gbogbo èrò ọkàn wa. ọ̀kàrí màá sọ lóyìnbó your thoughts will be our inward thoughts bó ṣe kọ́. èrò ọkàn wa. our first thought. èrò àkọ́kọ́. our free thought. èrò tí ó kàn wá sọ́kàn. our fifth thought. our frequent thought. èrò tí ó fi bẹ̀ ṣe and our familiar thought. èrò tí ó ń wá déédéé àti èrò tí ó wọ́pọ̀. ká kúkú parí ẹ̀ gbogbo ohun tí ayé wa ìrònú wa pátápátá orí ìṣúra wa ló wà mo kúrò àbí mi ò kúrò. all our thoughts kọ Jésù olùgbàlà. is upon our treasure. so nínú ká gbèsùra yẹn sáyé ká gbé sọ́run tó bá ti jẹ́ sáyé ni or in heaven. a waste ìdànù ló kọ Jésù ẹ̀ ní ìṣòfò dànù. it may waste away may you not waste away in Jesus' name. yẹn ló máa gbé mi lọ sẹ́kọ̀ọ́ òní. that will take us to. ẹ̀kọ́ òní wù sí à ń kà yẹn ni wípé. lesson. yes if you have a divided attention. tí ọkàn wa ò bá papọ̀. on fixing your treasures either in heaven you want to be a little of heaven a little of the world. ipe àkúkú dúró lójú kan fẹ́ ṣe ká faramọ́ ayé díẹ̀ ká faramọ́ ọ̀run díẹ̀. Your life will be full of darkness. That is the interpretation of Christ's lecture here. pé ayé irú ẹni bẹ́ẹ̀ á kún fún òkùnkùn. So dark. òkùnkùn náà yóò ti pọ̀ tó. You will live a confused life. pé a defeated, a frustrated life. irú ẹni bẹ́ẹ̀ á máa gbé ìgbé ayé ìdójúru ọkàn. A completely frustrated life, an regrettable life, a regrettable life. bí ẹni tó ń kábàámọ̀ lórí nǹkan. You have to make a choice. o ní láti between heaven and earth. nínú ọ̀nù kò yan and kò yan to ayé. choose heaven all you will go to heaven. láti lè yan ọ̀run gbogbo ohun tó jẹ́ wàá máa fi ránṣẹ́ sí ọ̀run. your greatest value must be invested in heaven. ohun tó ga jù nínú ayé rẹ wàá máa fi that's ṣọwọ́ why sọ̀run. I spent a lot of time to discuss about your talent, you, all that God has deposited in you. That is the greatest. You, number one. You, number one. You, number one. mo ti lo ọ̀pọ̀lọpọ̀ àkókò láti ṣàlàyé pé àwa fúnra wa gan-an àti àwọn ẹ̀bùn tá a ní ṣùgbọ́n àwa gan-an ní pàtàkì tó jù. Number two, your talents, your substance, your money, tá a ní, your property. ẹ̀bùn wa dúkìá tá a ní. Use these things, invest these things in heaven. ká lo àwọn nǹkan wọ̀nyí. I have taught us the way to do that. I'm not going to do it. àti kọ́ wa níbi àti any attempt to want to stand in between. ṣùgbọ́n tá a bá ti wá fẹ́ dúró sáàrin méjèèjì àti ayé àti the issue of a single eye or a bad eye and good eye. ojú tó burú pátápátá ni ojú tó ń wo ọ̀nà méjì báyìí ó lè rí iná dáadáa ọ̀nà kan lèèyàn máa ń wò lẹ́ẹ̀kan ó lè wo nǹkan méjì pọ̀. you can't look at two things at the same time. You should fix your attention on something. tó bá ń wa mọ́tò lọ tó bá ń wo ìwọ ọ̀hún. and you are looking ló máa kó sideways. if care is not taken, such driver will fall into ditch. wọ́n máa bèrè pé kò rí náà ní. they been asking, are you blind? wọ́n kọ́ wa nínú mọ́tò wíwà tá a bá ń wa mọ́tò lọ. mìíràn wà tá a fi ń wo ẹ̀yìn. tó o bá wo ẹ̀yìn jù o máa kó sí kó. look at the rear. if you focus your attention on the mirror that you looking at the rear. kòtò ló máa kó sí o máa pa nìyà. you know where you don't see the front. so o bá ti ṣojú fẹ́lẹ́ o tún mi lọ. tó o bá kọjú síbi tó ń lọ tó o bá ń wẹ̀gbẹ́ ń bí. if you are distracting your attention you don't focus. ó pa ara rẹ lára. ẹ̀kọ́ Jésù nìyẹn.
That is the sermon of Christ. àlàyé ẹ̀ ní ṣókí nìyẹn. That is the ẹni simple tí ò bá fẹ́ káyé òun explanation. kó parí ìrìn àjò ẹ̀sẹ̀ náà jàǹbá. Anyone who kí don't ayé want rẹ̀ to kó hang in gbé kalẹ̀ danger, nígbèmí ayé rẹ̀ for kó him, gbé kalẹ̀ nu kó ń ṣayé wá. you don't want to lórúkọ regret Jésù at ẹ̀ ní last. ṣayé wá. May you not regret at the end of mo the lẹ́yìn ní life. ṣayé wá. kó kúkú mọ̀nà kan tó bá fẹ́ Focus jára in ọ̀run one place. jára ọ̀run. You want to be heavenly minded. tá a dẹ̀ fẹ́ máa mọ̀ ní bí o ṣe ń lo ìṣúra rẹ. How do we bó ṣe ń lo know? ayé rẹ. Through the use of bó your ṣe ń treasure, lo owó your rẹ. life, your money. o ohun tá a fẹ́ máa mọ̀ nìyẹn. That is how we táwọn know. ọ̀run fẹ́ máa mọ̀ gan nìyẹn. That is how heaven ibi will tó o ti máa satisfy o you. lè láyọ̀ tó bá fẹ́ láyọ̀ lẹ́kùnrẹ́rẹ́. You want to be bó ṣe ń joyful. lo ayé ẹ̀ ló máa jẹ́ kó o láyọ̀. How you spend tó your o lo life ayé ẹ̀ fún ló will máa determine jẹ́ that. kó o láyọ̀. How you spend your life tó will ń lo owó ẹ̀ fún ló determine máa that. jẹ́ kó o What láyọ̀. you use your money for will determine how glad you are. tó bá fẹ́ máa sùn dáadáa You want to sleep well. kí ìrònú má pa ọ́. You don't want to. n tó ń lo ayé ẹ̀ fún ló máa Die of yúrònú ẹ̀ padà. What you are using your tó ń life lo owó ẹ̀ for fún ló máa yúrònú ẹ̀ will padà change ló máa your jẹ́ kó o thoughts. láyọ̀. What you use your money for will change your thoughts. Kú ìyá ló máa kú dànù tó o bá bẹ̀rẹ̀ sí í lo owó ẹ̀ fáyé tó If jẹ́ you pé started ẹ̀fáyà bí using ló your ń kọ́ money sí. for the You thing will of the just heart. die before your time. Irú ẹni bẹ́ẹ̀ àkúṣáájú àkókò rẹ̀ ni. ẹ̀kọ́ tí Jésù kọ́ wa nìyí. That is the teaching of Jesus Christ. ẹ̀mọ́ yóò jẹ́ kó yé wa o. The Holy Spirit make us Bùlẹ̀ ẹ̀mọ́ yóò jẹ́ kó yé wa o. And the light, if the light that is in thee, the lamp in the mind, that is our reason. I'm reading B. Our conscience is darkened, blinded by miseducation, by covetousness, by ambition, and other strong passions. Àwọn kan tó lè dí wa lọ́wọ́ là ń sọ yẹn o. Tó bá jẹ́ pé a ò lóye tó, a ò mọ nǹkan tí Bíbélì wí. If you don't have enough knowledge, Tó you don't jẹ́ know pé what the ẹ̀kọ́ Bible àwọn says. àgbàlá fi ń gbélé ayé. We believe in the A fojú inú kòtò lẹ́ni yẹn máa kó sí. Tó bá dẹ̀ jẹ́ pé fall into this. n tó fẹ́ dà tó rò pé ó máa dà ló ń fi ayé rẹ̀ lé lọ. What you think Ẹni you yẹn máa will parí be, ìrìn or àjò you rẹ̀ pẹ̀lú become. ìbànújẹ́. And that is what you are pursuing. Such person will end his journey with regret. Ohun tá a tẹnumọ́ ni pé èròǹgbà wa gbọ́dọ̀ wà ní ọ̀run. Kí la máa ṣe láti múnú Ọlọ́run dùn? Kí la máa ṣe láti mú ìjọba Ọlọ́run tẹ̀síwájú láyé? What do we do to make God happy Ipa wo to la us ayé mi all? máa tẹ̀ láti ran ẹlòmíì lọ́wọ́ kán dọ́run? What Ntáyé wá wà fún nìyẹn o. will I take to make other people get to heaven? That Ntáyé is wá what wà our fún nìyẹn life o. should be. Bí ayé yín ò bá ti so mọ́ yẹn. If your life is not attached to that, Ayé mọ̀nàmọ́ná nìyẹn. that is Ayé a wasted mọ̀nàmọ́ná. life. Ayé mọ̀nàmọ́ná. A wasted life. Gbogbo ẹ̀bùn tó bá ní. Bí Whatever ẹ̀bùn ṣe máa ran ẹlòmíì how lọ́wọ́. your Bí gift ayé will rẹ̀ help dáa kó others, dọ́run. and the person, it will be well with the person and get to heaven. N tó bá máa náwó ẹ̀ lé lórí. What you want to spend your money Ipa on? wo ni kíní ẹ̀ máa sà nínú ìrìn àjò lọ sí ìjọba How Ọlọ́run? will this Tí ò thing bá help ti me sí, for má people náwó to síbẹ̀ o, má náwó síbẹ̀ o. Otherwise, don't spend your money on it. Tí wọ́n bá fẹ́ fi ọ́ joyè. If you Tóyè want yẹn ò bá ti ní give you nǹkan a kan ṣe chieftaincy lọ́nà title, ìjọba Ọlọ́run kúrò nídìí oyè yẹ̀yẹ́. if the chieftaincy title has nothing to do with heaven, Èdè tí mo lò parábìnrin kan lọ́jọ́ kan nìyẹn. I use such language for a particular Olóyè tó person, fẹ́ jẹ yìí. and I ask her this Mo ní chieftaincy béèrè tí mo title. fẹ́ béèrè dá mi lóhùn. I want to ask you this question. Ó ní mi ò kíhun, ó ní mi ò bá òun yọ̀ pé wọ́n fi He ń said joyè. I need rejoice with her that he was given a chieftaincy Mo ní title. níwájú Ọlọ́run tó dáyé àtọ̀run. And I said before God, Olóyè yìí, mo ní ipa wo ló máa sà? Mo ní n tó pa ẹ̀mí ẹ̀ pọ̀ ní Bíbélì. N what tó pa wá pọ̀ ní the ọ̀run. connection between us is Bible and heaven. Mo lóyè yìí. This title Ipa wo ló máa sà nínú ìrìn àjò ẹ látàyé dọ́run? impact Ó they ní have kò upon sí. you from your journey from here to heaven. Mo bí lẹ́ẹ̀mẹ́ta, ó ní kò sí. I have heard 3 times and it responded nothing. Mo ní tó o bá kọ́lé, I said you kí n build má a mọ̀ gbà tó house, ṣe foundation lé yẹn. and even if I don't know when you lay the foundation of the house, O kọ́ tán, after finishing the house, o kó sí. you Mo wá gbọ́ rúmọ̀ go there. pé o kó sílé. I heard the rumor that Tí mi you ò bá tí build ọ, a house. o lè bá mi jà. If I did Torí mo mọ̀ pé létò o kọ́ yẹn, rejoice with you, you ó máa ràn ọ́ lọ́wọ́ nínú ìrìn àjò ẹ débò. because I know the house will help you in your journey to heaven. Mo á bẹ̀rẹ̀ sí fún lóríṣiríṣi àpẹẹrẹ àwọn nǹkan tó jẹ́ pé ó lè ràn lọ́wọ́ I nínú gave ìrìn. her some Mo ní examples that eléyìí, will help her. mo ní mo tún pèrè lẹ́ẹ̀kan sí. Mo ní pawọlé ní máa sà nínú ìrìn àjò ayé dọ́run. What Ó will lòun be ní the kò impact sí. of this from Mo ní the ẹjọ́, journey from heart to heaven? kí I lẹ̀ṣẹ̀ said mi? nothing.
tó ní mi ò congratulate I yẹ. now ask her, what is my sin before mo lóò sóríire. I said, there is nothing good, you've not done anything good. ó bínú. She was furious. because ntẹ̀yìn bá ṣe congratulations ẹ kú oríire wà bí bẹ́ẹ̀ kọ́ ìyẹn ni pé kìnìún yẹn máa wúlò orí mo lóò When sóríire. you congratulate someone, it means that thing will be useful for him or her. torí ànánáìsì ẹ̀ dáadáa mo dẹ̀ ṣe ń béèrè ló ń dá mi lóhùn mo ṣe ń béèrè ló ń dá mi lóhùn mo lóò sóríire mo lóko sóríire tó o ṣe tí màá wá kí ọ pé o kú oríire mo lẹ́mí ẹni ẹ̀mí lèmi ẹni ẹ̀mí lèmi mo lóò sóríire rárá There is nothing good. mi ò lè kú ọ kú oríire. And I can't congratulate you for that. so n tó bá máa mú ọdọ́run tó máa rèrè gbà ni mo máa kí ọ kú oríire lé lórí o. What will help you to get to heaven is what I will congratulate you kọ́mọ̀ ẹ̀ bá for. jáde ìwé báyìí. If kí mẹ́ bá kí ọ. your child to graduated now or graduate. torí táyé ọmọ yẹn bá dàrú ayé rẹ̀ á wó. If bẹ́ẹ̀ the kọ́ life of the boy or girl is kí mẹ́ bá wá kí ọ downfall, then kú it will oríire affect fámìkà you. mo lè kí mẹ́ bá gbọ́. If I didn't congratulate you, mo lè then fi you jọ sí can. mi. o gbọ́ pọ́nmọ́ mi tètè law school dé ni ìwọ ló yẹ kó o sọ fún mi ọ̀dà congratulations má bínú àbí bẹ́ẹ̀ kọ́ màá bẹ́ẹ̀ ọ́ má bínú mi I ò will bọ́ apologize. ó yẹ kó o sọ fún mi I náà failed to do that, èmi Ben. kọ́ ló yẹ kó máa tanná wá So ní I will káàkiri challenge you that you didn't tell me. a ṣiṣẹ́ rẹ o You will work, get a good job. kò ní ṣe lọ́ọ̀yà lọ́sọ̀rùn àpáàdì o ó kú oríire o ṣùgbọ́n mo ní olè èèṣẹ́ But this title of a thing, mi ò ní kí ọ kú oríire I will not congratulate you on that. ẹ̀ẹ́dẹ́lẹ̀sù ni pásọ̀ mi ò ṣe lè sùn You may say I'm devilish kó o lọ gbá kòtí báyìí for you to go and take kó o lọ máa bá wọn du gómìnà yìí. a position. tí mo mọ gbogbo ọ̀nà tẹ́ ẹ máa rìn kó o tó dà á o wá jẹ́ tán mi ò lè kí ọ kú oríire o ò sóríire rárá o. Even if you tar all the road that I will be passing, I will ẹnikẹ́ni not pásọ̀ wí congratulate you. ní politics nàìjíríà yìí In Nigerian politics, ló máa jẹ kánsẹ́lọ̀ lójúbọ̀rọ̀ do you think you Dami can just lóhùn. become a councillor? tó dẹ̀ máa ó sì máa ṣe ìgbàgbọ́ kó o tó jẹ kánsẹ́lọ̀ ìgbàgbọ́ ẹ̀yẹ ò ní yé You may be a gbé wá ní believer kíkú before ọkọ death. ọ ti bọ́ But you lọ́rẹ̀. think that faith will not be mad. fídíò kan lẹ rí lórí kinní yẹn tán lẹ́nìkan yorí ọmọkùnrin tó di kinní rẹ̀ mọ́ àbí rí fídíò rẹ̀ ẹ lè àníṣe ni wọ́n gbà kí ló wá lọ kí ló wá lọ kó tó gbà. The man was good. What is he looking for? wọ́n gbà wọ́n lù ní jìbìtì He àbí was bẹ́ẹ̀ kọ́ good. Fine. wọ́n lù ní jìbìtì He was good. ẹni máa ní kí mi bọ́ṣọ bẹ́ẹ̀ ibi tí mo ti lè bọ́ṣọ mi kalẹ̀ báyìí tó bá kémi àtìyàwó mi máa bọ̀ ṣùgbọ́n mo máa jẹ́ kí n bọ́ṣọ tí màá bọ́ ṣòkòtò mi tí màá bọ́ ṣẹ́ẹ̀tì mi tí màá bọ́ pátá tí màá bọ́ sígílẹ́ẹ̀tì. Anything that will make me to remain nakedness or naked. kó tutù bá mú wọn mo ti máa ń wọ pyjamas mo bá fẹ́ súnmọ́ ìyàwó mi mo ti máa ń wọ sígílẹ́ẹ̀tì sọ́run mo máa ń wọ sí oorun àti sùn bẹ́ẹ̀ kí mi bọ́ pátá kí mi bọ́ sígílẹ́ẹ̀tì kí mi bọ́ fìlà kí mi dúró bẹ́ẹ̀ bí mo ṣe wáyé mo ń wá nǹkan Which means àbí mi I'm ò wá looking nǹkan for something. ṣé mi ò wá nǹkan. For someone to be bí publicly tí mo named. ń wá yẹn tí mi ò bá wá rí níbẹ̀ tán bá gbowó lọ́wọ́ mi nǹkan tí mo ń wá ló yó mi. If unfortunately I was unable to Àbí bẹ́ẹ̀ get that kọ́? thing. ẹgbàgbé bóyá ó fẹ́ I was jẹ̀wẹ̀ kò good. fẹ́ jẹ̀wẹ̀ ó wá kinní kan lọ ọbẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ṣùgbọ́n ohun tó wá lọ yẹn wọ́n lè mọ́ fún kán gbowó lọ́rẹ̀ What he is looking for ẹ will not kúkú be sọ pé given ó to wá him. òkìkù And lọ you ó wá agbára lọ is looking for power. bọ́n ṣe ní wọn ṣé wọn ò náwó lẹ́lẹ́sàn yìí ẹ dá mi lóhùn ṣé wọn ò ná owó Didn't they spend money on this just concluded election? ọjọ́ ẹlẹ́sàn yẹn That day? lóko mo lọ torí bẹ́ẹ̀ mo ti rẹ́gísítà I went to local. rẹ́gísítà kankan tó fún mọ́lẹ̀ mi omi aṣọ́rò ni mi ò dẹ̀ lè wá sómi aṣọ́rò I can't come to Omiasho. so ìfóòtù ni lóko sílé mi mo ṣe débẹ̀ mo rí àwọn tí mo mọ̀ mo rọ́mọ̀ mi kan tí mo mọ̀ ló yọ̀ mọ́ When mi I got there, I saw a particular ó ní woman I dájú know. ó lóun lè dìbò ó lé APC ò gbowó kalẹ̀ o ó ní wọn ò gbowó kalẹ̀ ó ní wọn ò tí ì gbowó kalẹ̀ o ìgbà tá a tún máa gbọ́ tí wọ́n tún gbowó kalẹ̀ àwọn tó tún gbowó fún wọn wọ́n tún dì í so owó ni bẹ́ẹ̀ owó ni bẹ́ẹ̀. What Kí we ni are mo saying is, you must give Ew. money before they can vote for you. ẹni náà owó yẹn mo ló ti rí The person that spent that money, where did he get ọwọ́ it? àjòyè yẹn táwọn onímọ̀ kí mo sọ pé òkú oríire And now, after getting to that position, you want me to Kí ló congratulate ṣe? you. What have you done? what have you achieved Kí ni nǹkan tó ti rí àbí tọ́wọ́ rẹ ti ẹ ní ṣàṣedànù. Do you know what Bí o- it is? bíbélì ló ń lẹ mo kà débẹ̀ bíbélì mo kà débẹ̀. tóun tẹ́ ẹ fẹ́ dà ó máa jẹ́ kójú You want to ẹ̀ become. At times, ojú aṣọ
ẹ wá débẹ̀ tán. may want you, may make you. ẹ wá lẹ́nìkan fẹ́ ṣe. And you will wàá get máa there. tàn án nì. You just be deceiving them. If anyone is looking for something from you. mo ní wàá máa ṣe. má jẹ́ kí n sọ tí wọ́n jù ẹ mú tí wọ́n ti sọ́hún. so ojú kòkòrò. ó lè ojú kòkòrò. ó lè má jẹ́ kó o rí iná láti fi ọkàn ẹ sílé ògo. may blindfold you. téèyàn bá ti lójú kòkòrò. téèyàn bá ti lójú kòkòrò. gbogbo nǹkan ló fẹ́ máa kó jọ. àtẹlẹ́ tó wúlò àtẹlẹ́ tí ò wúlò. you may want to gather all things. dípò kó ná owó yẹn sí ìrìn àjò ilé kò ní instead of ná that síbẹ̀. person to spend the money on heavenly things. Ife kòtó la máa ké lójoojúmọ́ kò dẹ̀ ní tó. and it will not be sufficient for torí kò tí ì fi ọkàn ẹ̀ síbi tó yẹ kó fọkàn because ẹ̀. his heart is not yet fixed in the right place. Yóò dáa fún wa. They were with us. Ẹ̀kọ́ bàbá là ń wò ó. We are looking at the teaching of our Òun ló father. kọ́ wa o. He taught us. Jẹ́ kí n tẹ̀síwájú. Let me continue. Verse 24 ibẹ̀ la máa parí apá kan ẹ̀kọ́ yẹn sí. Ẹsẹ̀ ìkẹrìnlélógún that we end part. Verse 24 yẹn mi ò lè parí ẹ̀ lónìí ó dọjọ́ mẹ́jọ. I can't finish it today, maybe till next week. Ẹ̀ka lóyìnbó àti Yorùbá. No servant can óyá Bíbélì. kò sí ẹni tí ó lè sin olúwa méjì. No servant can serve two masters. nítorí yálà yóò kórìíra ọ̀kan yóò sì fẹ́ èkejì tàbí yóò fara mọ́ ọ̀kan yóò sì yan èkejì ní ìpọ̀sí. Kàtán. Or either he will hate one and love the other. Parí ẹ̀. ẹ̀yin kò lè sin olúwa pẹ̀lú mámúnì. Ẹ̀kọ́ wa ò ní rè ní. Adé tẹ̀sẹ̀ yín jọ mẹ́jọ. Ye cannot serve God Èkéní. and mammon. Bí mo ṣe kọ́ lẹ̀ níbí exclusive ownership téèyàn bá ti when you say somebody is your lord and master he owns you owns everything about you. Tá a bá ti sọ pé ẹnìkan ni Ọlọ́run àti ọ̀gá wa pé òun ló ní gbogbo pátápátá korogodo wa ló túmọ̀ So sí. Christ's illustration is that we cannot have two masters. Ẹ̀kọ́ tí Jésù ń kọ́ wa níbẹ̀ ni pé a lè ní ọ̀gá Two méjì. masters cannot own everything about us. Only one person can own us. Ẹnìkan ló lè ní wá, èèyàn méjì ò lè ní wá papọ̀ lẹ́ẹ̀kan náà. If you attempt to be owned by two masters according to his lecture, Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Jésù tá a bá ti wá ń gbìyànjú pé kí ọ̀gá méjì ó ní wá. you will be devoted to one À á farajì fún kan, and you will not be devoted to the other one. à ní farajì fún kejì. You can love one and hate another O one. lè fẹ́ kan kó o má fẹ́ So kejì. there will be it's not even a divided attention, but you will only be committed to one at a time. Kì í tẹ̀ ẹ́ ṣe pé bóyá ọkàn rẹ ò ní papọ̀. There is no divided attention about it. You are only committed to somebody at a time. Are you listening to Ìkan me? nínú wọn ni wàá lè farajì Not that you fún. will love this person more, you will love this person Ṣe pé more. wàá fẹ́ràn You will be eléyìí díẹ̀ wàá devoted fẹ́ràn to tọ̀hún one díẹ̀. person at a time. Ẹnìkan nínú wọn ló lè fara rẹ̀ jì fún. When you talk of exclusive ownership, master means I own you, I own your service, I own everything about you. All your allegiance will be to him and to him alone. Pé èèyàn jẹ́ ọ̀gá wa ó túmọ̀ sí pé gbogbo nǹkan tá a ní pátápátá gbogbo ìwà sí gbogbo bá a ṣe jẹ́. Any other person that come, if he disturbing you, you will hate the person. Ẹlòmíràn tó bá wá ń wá láti wá yọ wá lẹ́nu àkórìíra irú ẹni bẹ́ẹ̀. You cannot be devoted to two people at a time. A lè fi ara wa jì fún ènìyàn méjì lẹ́ẹ̀kan náà. Mayor said, for it is either you hate A, if you have master A, master B, master A, God, master B, mammon. It is either you hate God and love mammon. Or, on the contrary, you hold on to God and you despise mammon. Bóyá ọ̀gá àkọ́kọ́ ni Ọlọ́run, ọ̀gá ìkejì ni Mámónì. Nínú kó o fẹ́ Mámónì, kó o kórìíra Ọlọ́run àbí kó o fẹ́ Ọlọ́run, kó o kórìíra So Mámónì. according to Jesus Christ's lecture, you cannot serve God and mammon. O lè sin Ọlọ́run pẹ̀lú Mámónì. That's number 3 in our outline. I've discussed this some occasions in this church, and I will remind you of some of the things we have said. Mo ti sọ̀rọ̀ yìí láàrin wa nígbà Listen to máa scripture. rán wa We létí. want to read the Bible. Mammon, 2 languages was used by Christ. 2 languages were used by Christ for money. Èdè méjì ni Jésù ń lò One, fún owó. mammon. Ìkejì Second, Mámónì. Caesar. Ìkejì
Késárì. Both are demonic principalities in the spirit world. Àwọn méjèèjì The agbára spirit òkú world. inú ẹ̀mí lọ́hùn ni The wọ́n. spirit world controlling money, just like when Daniel was in Persia, and he was praying, and an angel told him, the prince of Persia delayed this prayer. Prince of Persia. That prince was not physical rulers in Persia. It is principalities. What do I call it? Ogun àìrí. Tí Dáníẹ́lì ń gbàdúrà tí Ọlọ́run wá ń sọ fún yín pé àwọn ẹ̀mí kan ló dènà àdúrà. Nínú ẹ̀ṣẹ̀ mi o, ó ní balógun Persia. Balógun Persia ló dènà àdúrà rẹ̀. Má gbé lọ sínú ẹ̀mí. Balógun Persia, áńgẹ́lì yẹn dọ́dọ̀ ẹ̀, áńgẹ́lì Michael. The angel was with him. Ó ní 21 days náà ti rán mi sí ọ. I've been saying ó ní about 21 balógun days Persia ni ago. ò jẹ́ kí n mú ẹ̀bẹ̀ àdúrà rẹ wá bá ọ. But the Oníṣẹ́ lọ́lọ́run rán balógun mẹ́rin láti wá gbà mí lọ́wọ́ balógun Persia. Balógun yẹn ọba yẹn ò sí lórí ìtẹ́ ní Egypt o, ṣùgbọ́n balógun agbára inú ẹ̀mí tó ń ṣàkóso tí ò fẹ́ kí balógun yẹn kò fẹ́ kí Ísírẹ́lì jáde kúrò ní He didn't want the Israelites to come out of the captivity. Tí àdúrà Daniel bá ti gbà, Ísírẹ́lì máa kúrò ní gbèkùn, wọ́n kúrò lóko ẹrú. So balógun yẹn wá lọ dènà pé àwọn arábí ò ní lọ. So àwọn balógun kan ló wà lórí ọ̀rọ̀ rẹ. Not to let the prayer be answered. Àbílẹ̀ yẹn So ló sọ also pé there are some kì í princes ṣẹ́ra ara àti ẹ̀jẹ̀ là ń bá jà. Àwọn balógun kan wà nú ẹ̀mí lórí ọ̀rọ̀ rẹ. Tí wọ́n ní ò ní lọ. There are some princes. Tí wọ́n ní ayé rẹ̀ ò ní létò. Against you. Ìyẹn kọ́ lẹ̀kọ́ alẹ́ to hinder you. Gbogbo balógun bẹ́ẹ̀ òní Jésù ṣe la àwọn ọ̀run kọjá. For this reason Kí you mo ló must ṣe? pass through heaven. Ìgbà tó máa jíǹde kú òun òkú. When he resurrected from the dead. Ó gbé wa síkù báyìí. We were in his belly. Ẹ ṣe kó gbé apọ̀ ó gbé wa He síkù came báyìí. back us. We were in his belly. Ìgbà tó ń gbé wa lọ báyìí. While we were Àwọn going to ogun àìrí yẹn wọ́n And yàgò. those Mo ní invisible wọ́n ṣe. bodies were moving apart. Àwọn ogun àìrí yẹn yàgò fún. Those invisible So forces. wọ́n yìí tó bá ti wọnú Jésù, Once you ogun àìrí á yàgò fún ọ. Invisible forces will run Wọ́n náà away máa from ṣe fún you. ọ. So ìgbà tó wá ń gbé wa lọ. Ó gbé wa la àwọn ẹ̀mí tó wà nínú afẹ́fẹ́ yẹn, ó gbé wa la àárín wọn kọjá, ó wá lọ gbé wa jókòó lórí wọn lókè. Upon them. So wọn ò lè darí ayé rẹ mọ́. Therefore they cannot control your life anymore. Kúmọ̀ ní wọn ò lè ṣe. Éfésù orí kìíní. Ephesians Jẹ́ ìṣàlàyé yẹn kó yé wa. Ẹsẹ̀ 21 nìkan. verse Ó ti ń Dájú kábọ̀ gbogbo pé ìjọba àti ọlá padà tó bá 20 kó nítumọ̀. èyí tó ti ṣiṣẹ́ nínú Kristi The power that work in Christ nígbà tí ó ti jí ìdìde kúrò nínú òkú rose Jesus from the dead. tó sì fi jókòó lé ọwọ́ ọ̀tún And nínú he àwọn took ọ̀run. him into the right hand of God, far above, Dájú gbogbo far ìjọba àti above ọlá principalities. àti agbára àti oyè. Ṣé o ti gbọ́? Far above all rule and authority. Bẹ́ẹ̀ni, Power and gbogbo aláṣẹ tó ní tẹ̀ á máa tó ní ayé rẹ̀ ò ní gún láyé. Ṣé o ti borí ẹ̀? Wọn ò ní borí ẹ̀ mọ́ lórúkọ Jésù. they will never overcome A ti you gbé wa anymore. gorí wọn. We are over there. Má bẹ̀rù wọn o. Don't be afraid of them. Abẹ́ rẹ ni wọ́n wà. They are under your feet. Wọn ò lè gbàdúrà lọ́wọ́ rẹ mọ́ o. They cannot take away Tó bá your ti gbọ́ pé ẹnìkan fẹ́ prayer. kádùá àwọn jẹ, èèṣì wọ. They can't Àwọn tí ò ní your gbàlà náà lè prayer. kádùá àwọn jẹ. Ṣùgbọ́n ní tiẹ̀, a ti gbé ọ sókè ga ju gbogbo agbára. You are above all principalities Àdúlé and power. Kí ni mò ń yá ló ń bí mi? What am I trying to say? Ẹ̀mí tó wà lẹ́yìn owó, The spirit behind money, agbára tó ń darí owó, the power that controls òun ló ń money, jẹ́ mámónì. is what we call mammon. Kí ni mo pè é? Orúkọ kejì tí Jésù fún ni Késárì. Another name given to Késárì wà lórí àga, ṣùgbọ́n Késárì wà nínú ẹ̀mí. There is Bó one ní Késárì on wà. the throne, but another one in the spiritual realm. Agbára tó ń darí owó nìyí. That is They are the power that demon spirits. controls money. Àwọn ẹ̀mí òkùnkùn ni. Ìyẹn ni Ọlọ́run nípasẹ̀ Mósè ti kìlọ̀ fún Ísírẹ́lì. That was why God Pé kí yàgò fórìṣà, yàgò fórìṣà. Deuteronomy chapter do 32. away with idolatry. Àwọn ẹ̀mí. Ìwé Deuteronomy orí Verse kejì 37-38. Deuteronomy chapter 32.
37, 38. òun ó sì wí pé Yes. And he will say, níbo ni òrìṣà wọn gbé wà now where are their gods? àpáta tí wọ́n gbẹ́kẹ̀lé The rock they took refuge in. tí ó ti jẹ ọ̀rá ẹbọ wọn The gods who ate the fat of their sacrifices. tí ó ti mu ọtí wáìnì ẹbọ ohun mímu wọn And drank the wine of their drink offerings. Jọ̀ǹgbọ́ jẹ́ bẹ́ẹ̀ kí ni. wọ́n dìde kí wọ́n sì ràn yín lọ́wọ́ Àwọn ọlọ́run tó ń jẹ ọ̀rá ẹran. The kí wọ́n God ṣe ààbò yín keeper. Àwọn ọlọ́run tó ń mu ọtí tí ò ní bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run tó ń mu ọtí wáìn. Gods that drink wine. Torí àwọn nǹkan tí kèfèrí fi ń rúbọ. Because what Wọ́n fi rúbọ sí àwọn wo. for sacrifice, Kì í ṣe síta ni. evil spirit. So àwọn nǹkan tí Mósè sọ fún mi ni pé What ìgbà Moses tẹ́ bá told yà tẹ́ bá them lọ here. bòrìṣà. When you worship Òrìṣà yín idol, yẹn lẹ́wàá máa ké pè Ọlọ́run tó ń gbẹbọ lọ́wọ́ yín. So kẹ́ ẹ̀ rí ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti náwó sọ́dọ̀ Ọlọ́run àwọn Ọlọ́run tó ń gbowó yín nìyẹn tó ń gba you wáìnì don't spend your money tó for ń mẹ́mú. God. Ṣé o pété bá lọ lé wòlíì God bẹ́ẹ̀ that wòlíì take àgbowó your lọ́wọ́ rẹ̀ babaláwo àgbowó lọ́wọ́ rẹ̀ herbalist, àwọn tẹ́ ẹ̀ fi rúbọ sí yẹn àwọn Ọlọ́run tó ń mẹ́mú and those gods àwọn that Ọlọ́run you tó make ń mu sacrifice wáìnì for, àwọn Ọlọ́run tó ń mu gods that take àwọn Ọlọ́run tó ń mu omi. eat fat, that drink water, that drink wine. Àwọn ẹ̀mí kan ló wà nídìí ẹ̀ ni mò ń There tẹnu are mọ́. some spirit behind that. Kí tán bá ní kẹ́ ẹ lọ gbé epo sórí ìta níbí yìí. If you are to take Ẹ lè rò pé asán to this ẹ̀mí ni wọ́n junction, gbé fún. they give it to some spirit. Epo yẹn lè wà bẹ́ẹ̀ kó ṣòfò síbẹ̀. That Ṣùgbọ́n oil ẹ̀mí kan may ti be wá there, mú. but those spirit they suck that oil. Ibìkan nínú ayé ẹni ẹ̀mí yẹn máa ti wọ́bọ̀ tó bá dé pé olùgbé epo yẹn lọ bẹ́ẹ̀. That spirit will touch some area in your life. Bó o gbádùn yẹn lọ sórí ìta. Adìyẹ lè kẹ̀ sórí títì yẹn. Fowl Ṣùgbọ́n ẹ̀mí kan ti fi adìyẹ yẹn. so the fowl may be Àwọn ẹ̀mí adìyẹ. Ẹ̀mí epo. the spirit of fowl, spirit of Ẹ̀mí oil, the spirit of yam. Ẹlẹ́nu orin pásọ̀ tún sọ lálẹ́ yìí. May Kó lè say what yé the ni pastor pé saying this ẹ̀mí tó wà lẹ́yìn owó là ń pè ní máa. so the spirit behind money is That what called we call me. mammon. Mo ní sẹ́kọ̀ọ́ yé mi. Jésù ló kọ́ wa bẹ́ẹ̀. That is the Shout teaching hallelujah. of Christ. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Ẹ jẹ́ ká gbọ́ lọ́dọ̀ bàbá wa Paul. Ó Let's lo hear èdè from kan our nígbà tó brother ń Paul. sọ ọ̀rọ̀ gbàlà fún wa. Róòmù orí kẹfà. Romans Ẹsẹ̀ 16 lórí ọ̀rọ̀ pé èèyàn ń lólúwa méjì àbẹ́yàn on lólúwa the méjì. issue of Romans 6:16 yes. Romans chapter 6 ìwé Róòmù orí kẹfà verse 16. ẹ̀yin kò ẹsẹ̀ mọ̀ pé kẹrìndínlógún. Yes. Not know ẹni tí ẹ̀yin bá jọ̀ wára yín lọ́wọ́ fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀ Bẹ́ẹ̀ni. that if you continually surrender yourself to anyone to do his will, you are the slaves of him. ẹrú ẹni tí ẹ̀yin bá gbọ́ tirẹ̀ bí ẹ̀yin ṣe Ẹ ṣe. You are the slaves of him. Tẹ́ ẹ bá yọ̀ǹdara yín fọ́lọ́run When you ẹ surrender máa yourself gbọ́ to ohun God, tọ́lọ́run ń sọ. then you Tẹ́ ẹ bá hear the voice yọ̀ǹdara of yín God. fáyé When you ẹ surrender máa gbọ́ ohun yourself táyé ń to sọ. this world, then you hear the voice Tó of bá the jọ́lọ́run Lord. lẹ gbáyé yín fún If you surrender ọ̀dọ̀ ẹ̀ yourself lówó to yín God, máa lọ. your money will be Tó bá jẹ́ pé ayé directed lẹ to fẹ́ jẹ you. You want ìbẹ̀lẹ̀ to máa enjoy náwó yín. life, then you spend your money on the world. Tó ẹnìkan la máa tẹra mọ́. We must be a companion of one of them. Ẹ̀kọ́ Paul bẹ́ẹ̀ yẹn sọ fún wa wípé tá a bá ti ń yọ̀ǹdara wa fún ìkẹ́fọ́fẹ́ ara àìṣe tọlọ́run aláyé ni wá èlèsì ni wá ẹni ara ni wá. We are carnal. Bàbá Jacob ló tẹ̀ kúkú la mọ́lẹ̀. Ó ní níbi tí ìjà àti ìlara bá ti wà Where tí there owú kòkòrò bá ti wà. is strife. Ó ní eléyìí ò sàmì ọlọ́run òkè kọ́ lé léyìí ti wá o. Say that is not from God. Ó jẹ́ ti ara. Is Ó of the kúkú wá world pẹ̀lú to orúkọ carnal. ta ló ń darí ẹ̀ ẹ̀mí èṣù. And it is being controlled Ó by lè the ṣù ló evil wà spirit. nídìí ẹ̀ tó bá tẹ̀lé ẹnìkan tó jẹ́ pé ó ní owú kíkorò. When you see someone that Tínú ẹ̀ ò lè yọ ẹni ayé ni ẹni ara ni. that is Ẹ má dà ó jealous, dèrò. Ẹ̀mí kan ló ń darí ẹ̀ kí lorúkọ ẹ̀mí yẹn. is Ẹ̀mí carnal, èṣù. is worldly. There is a particular spirit directing him. That Ẹ̀mí is èṣù ni ò jẹ́ kínú èèyàn yọ. the evil spirit. Ẹ̀mí èṣù ló jẹ́ kí èèyàn jà tí ń dí. Kì í ṣẹ̀mí Ọlọ́run ẹ̀mí èṣù ni. None of that spirit is not of Ṣé God. mo dé ní òfin mo ń kà lọ́wọ́. Ìṣòro mo ń Reading kà law. lọ́wọ́. Wọ́n bá Ísírẹ́lì sọ̀rọ̀. God was talking to Israelites. Má kórìíra Édómù. Don't hate Edom. Má kórìíra Édómù láéláé. Don't hate Edom. Ó ní arákùnrin rẹ̀ ní Édómù. He's your brother. Ó ní ará Egypt má kórìíra wọn o. Don't hate. Ọ̀dọ̀ wọn Egyptians. lẹ́ẹ̀tì tẹrú o. Wọ́n tọ́jú ẹ̀rí o. You were Má their- bá wọn jà o. You are their slave. They once took care of you. Ló wá fi lélẹ̀. Ó láwọn yẹn. He said those people, Àwọn ọmọ wọn ní ìran kẹta. their Ẹgbà wọn generation, sílé. their third generation, Má bá wọn jà o.
abẹ́ òfin nìyẹn o mélòó mélòó lábẹ́ orí ọ̀fẹ́. That is under law. How much more under the mélòó mélòó lábẹ́ orí grace? ọ̀fẹ́. ọmọ àbá ọmọ bàbá ẹ̀ jà ọmọ ìyá ẹ̀ tẹ̀ máa dín. For you to be fighting with your ibi tí ìjà own bá wà sibling, where there is strife, owú kíkorò ìlara bitter jealous, àwọn ọ̀run ló ń darí ẹ̀ àbí. is ẹ̀dá that bìnrin fún láwọn heavenly? ọ̀run ló ń darí ẹ̀ àbí. ṣe rí the power behind the system là ń sọ̀rọ̀ lé lórí agbára tó wà lẹ́yìn nǹkan là ń sọ̀rọ̀ lé lórí. The power behind agbára kan something. ṣe òní nígbà míì ọlọ́run á ràn wá lọ́wọ́ ká má sọra wa délé sí. May God help us. tọ́kẹ̀ For bá us dédé not to gbóná be tẹ́bùsàn static. kan dédé mú ọ jáàkì ara rẹ ṣe mọ̀. When you are wise, alédè kan ní primary school ẹ̀yin náà máa we ẹ máa have a gbọ́ èdè wa particular primary language school in those days. táwọn méjì bá ń lọ tó máa ń When sọ olórí palaba students, maybe they ẹgbẹ́ are pọ̀lọpọ̀lọpọ̀ themselves, tó títí ṣà ń sọ̀rọ̀ they tó are gbẹ́nu ẹ̀ sí. identified. They are still àwọn kan wà ń bẹ̀ tó jẹ́ pé There are some people oníwàhálà ni wá nígbà táwa lọ́mọdé that are mo tẹ̀ troublesome. kẹ́kẹ́ lára wọn èsì tako ti kí. they be using a particular language just to instigate those ẹnu ló ní gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ kíní kò You jẹ́ kí cannot tako ti fight. jẹ́ kárí lọ wò ní tiwa. Just ìyẹn ni wípé fight and let's see. gbogbo nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn all what they were doing. tẹ̀sù bá lọ́wọ́ sí tán If Satan should wọ́n á intervene, yẹra wọn lẹ́jẹ̀. it means ìgbà tẹ̀sù wà lẹ́jẹ̀ tó gbé àwọn tó fẹ́ rí lọ́wọ́ yẹn àti lọ́wọ́. immediately they start the fighting. mo náà ti ṣe. Those who are trying to, those people will run away. Bẹ́ẹ̀ náà ló wà á ti lé ṣe sùn èyí. You will say àwọn tó ti ọ wọn á parẹ́. those who are pushing you. wọn nìkan ló máa kù sínú ìyà ò ní jẹ́ yín lórúkọ Jésù ni. àwọn ẹ̀mí kan There are some àwọn spirits. ẹ̀mí kan ló ń takò sí. There are some spirits àwọn ẹ̀mí tó ń takò sí yẹn kí mi yá èdè wa that lò are ẹ̀mí tó ń takò inspiring sí you. yẹn ẹ̀mí èṣù ní. They are evil kí ni mo spirits. pè é? there is a power behind the system. Agbára kan agbára wà tó ń darí owó. that control money. shout hallelujah. Ẹ̀kẹ́ hallelujah. shout hallelujah. Ẹ̀kẹ́ hallelujah. ẹ jẹ́ ká wá mu díẹ̀ díẹ̀ kò lè yọ wa. Let's take it little by little for better understanding. ìkíní Number 1. Timothy kínní 1 Timothy orí ìkẹfà chapter 6 ẹsẹ̀ ìkẹwàá. verse 10. ìfẹ́ owó wọn ò sọ pé owó o ìfẹ́ owó Love ní of gbòǹgbò kéne ẹ̀sáré the kan. root of all nítorí evil. ìfẹ́ owó ni gbogbo ń burú ìfẹ́ gbogbo. owó Love of money. alliance to money devotion to money. Ìfara ẹni jì fún owó àbí ìfẹ́ owó. ẹ̀hẹ́n, ní orísun ohun búburú gbogbo. Is the source. èyí tí àwọn mìíràn ń lépa. àmọ́ ń bọ̀ bẹ́ẹ̀ ẹ̀kọ́ ń bọ̀ bẹ́ẹ̀. èdè tí bàbá Jésù pé The language used Luke by Jesus. orí ìkẹfà Luke chapter ẹsẹ̀ ìkẹsàn-án orí ìkẹyìndínlógún àmúsọ̀rọ̀ ẹsẹ̀ kẹfà orí kẹfà kọ orí 16 Luke orí 16. 16 verse 9. ẹ rántí ọmọ ọ̀dọ̀ aláìṣòótọ́ That unfaithful ìtàn rẹ̀ ní Jésù ti fún alẹ́ kan yẹn ẹsẹ̀ kẹsàn-án péré. Jesus used Luke his orí èyí 16. fún yín. bẹ́ẹ̀ I ni tell you, ẹ fi mámọ́nì àìsòótọ́ yan ọ̀rẹ́ fún ara yín pé. owó ni mamoni kí ni wọ́n porúkọ rẹ̀ mámọ́nì àìsòótọ́. sọ́ọ̀nìmù mamoni ní kíni. unrighteous right, mammon. unrighteous mammon. eo unrighteous mammon. kí ni wọ́n pè é. àìsòótọ́. righteous tó mammon. bá ti mú dání báyìí owó rèé Once money is in your hand, orúkọ bàbá ẹ̀ ni the kẹ́ni. name of his father àìsòótọ́. is mo ní kí ló orúkọ bàbá ẹ̀. unrighteousness. so ẹ̀mí tó wà lẹ́yìn ẹ̀ The spirit behind ni it Jésù dárúkọ fún wa yẹn. is what Jesus mentioned for us here. ẹ̀mí tó wà lẹ́yìn owó The spirit olùfẹ́ jẹ́ behind pé money. lọ́dọ̀ Ọlọ́run owó dọ̀tí. That is why before God, ẹ̀mí tó wà money lẹ́yìn is rẹ̀ dirty. kí ló orúkọ rẹ̀ ẹ̀yin ọmọ The Ọlọ́run. spirit behind it àìsòótọ́. is unrighteousness. ó wá kú bí ẹ̀mí àìsòótọ́ yẹn bó ṣe máa bá o gbélé How tó àjẹ́ olóòótọ́. spirit of unrighteousness Ẹ̀kọ́ will be Jésù. living with you and you will be bó o righteous. ṣe máa ṣòótọ́ pẹ̀lú owó. How you will be faithful ẹ̀kọ́ Jésù. or righteous. tó o bá ti ná owó ẹ sí nǹkan Don't spend ọ̀run your money on heavenly things. ẹ̀mí tó wà lẹ́yìn ẹ̀ máa lù ọ́. The ẹ̀mí spirit àìsòótọ́ behind the yẹn money will be using a you. máa ní ṣe bí ayé ṣe rí rè. Behave ṣe báyìí ṣe like the báyìí people of ṣe the báyìí world. ṣe báyìí. Do it this way, do it that way. so ẹ̀nà àtẹ̀yìn láti ṣe yẹn wà á pọ̀rọ̀. In an attempt to do that, we tell ẹ̀yin her ọmọ Ọlọ́run orí kílẹ̀ ṣe ń purọ́ jù láyé. upon Ẹ̀dá- what orí- you orí mo la ṣe gbọ́dọ̀ jù normally láyé. lie mostly. ẹ̀mí tó ń bá a rìn ní o. The spirit behind it is behind ẹ̀mí that. Jésù là ti sọ mo ti mi ò lè ṣẹ̀kọ́ yẹ púpọ̀ lálẹ́ mo ti sọ dáadáa fún wa rí ẹ̀yin ọmọ Ọlọ́run mọ̀ pé
àpariwo ẹ̀ díẹ̀ lé wa lórí pé orúkọ tó bá ti mú dání báyìí. Once you hold money, kí ló mú dání? mo ní kí ló you mú are dání? holding unrighteous. kó bá ti lè mú dání. ìyẹn ni pé n tó mú dání ó lè bá tiẹ̀ jẹ́ o. This thing you are ó lè holding táyé ẹ in your ṣe. life and ó máa sọ ọ́ dà láìsí òótọ́ bó ṣe gbé dání. tó o bá ṣọ́ra ó máa tì ọ́ ṣọ́ ó máa tì ọ́ dọ́ràn. to be unrighteous. tó wà lọ́wọ́ ẹ̀ orúkọ bàbá ẹ̀ ní kí ni o. The money and the name of his father is Jésù bó ṣe unrighteous. tún mú dání. As you are holding it, ẹ̀mí tó ń darí ẹ̀ inú afẹ́fẹ́ ló wà o. spirit that control it is in the spirit, in the spiritual realm. ṣùgbọ́n torí pé ẹni ẹ̀mí ni wá. But because you are spiritual, a ti gbé wa sókè ga ju gbogbo wọn lọ. we are on top of all Wọn ò those things. lágbára We are lé wa above them. lórí. We have no power over us. má jẹ́ ká lágbára lé ọ lórí o. Don't allow them to rule ọ̀nà your táwọn life. fún ní lágbára lé ọ lórí ni And pé the only way they lo can rule owó your life tàbí ohun tí owó lè rà lò wọ́n fún ọ̀nà ìjọba kí ni o. is for you to use money in the way of the tó o Lord. bá ti ń ṣe yẹn Once you are doing that, wọn ò ní darí ẹ. they won't control you. o ò ní parọ́ o ò ní Money will purọ́ not torí control owó. you. You won't lie o because ò of ní money. rọ̀nà owó ò ní kó bá ọ. Money will not implicate owó ò you. ní bà tiẹ̀ jẹ́. Money will not destroy you. bẹ́ẹ̀ lọ má jẹ́ kówó bà tiẹ̀ jẹ́ o. Beg God. ẹ̀rí That mọ́ money will gbogbo not àwọn tó ruin your jagun life. nígboro owó ni o owó ni o. Money is Ibi tí causing Nàìjíríà dé trouble in lónìí. this country. kí ló bá wa débẹ̀ mámónì kéne. The unrighteous. ok ìjọba wa ń fight corruption owó náà ń jà lé lórí àbí bẹ́ẹ̀ kọ́ They were ẹni tó lòun fight corruption on òun money. gan tó ń purọ́ The person that is fighting corruption is níbo ló tún ṣe even àmì while corruption doing á that. jẹ àárín dúdú bẹ́ẹ̀ wọ́n á ní white ẹ̀mí corruption is nepotism and tribalism. Ẹ̀mí tó wà nídìí ìbàjẹ́ tí wọ́n ń sọ ẹ̀mí ẹlẹ́yàmẹ̀yà ni. ẹ̀yin náà mọ̀ yẹn mi ò ní máa sọ yẹn lálẹ́ yìí. money according to what money in its essential character is evil in God's sight is dirty. torí orúkọ tí Jésù pè yẹn pé àṣetọ́ ẹ̀dá ibi ló ń lò ẹ̀dá ìṣòótọ́ ló wà nú ẹ̀. The spirit of unrighteousness, unfaithfulness, Mammon money. and God are never on the same side. Mamoni àti Ọlọ́run wọn sí lójú ọ̀nà Wọ́n kan náà. jọkọ́jọ rí o. They are not working together. Money can lead away from God. Owó lè darí wa kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ẹsẹ̀ tẹ́ ẹ̀ka lẹ́ẹ̀kan yẹn ẹ̀ wá kà bẹ́ẹ̀ yẹn. Téèyàn bá ti bẹ̀rẹ̀ sí fìṣúra ẹ̀ sáyé ẹsẹ̀ kẹwàá yẹn ẹ̀ wá kà. Nítorí ìfẹ́ owó ní gbòǹgbò ń búburú gbogbo. Ẹ̀hẹ́n. But the love of money is the root of Máa all kà. evil. Èyí tí àwọn mìíràn ń lépa. Ẹni bá ti lépa rẹ̀ Anyone that is pursuing that. kí ló máa ṣẹlẹ̀ sí? Tí a sì mú wọn sáko kúrò nínú ìgbàgbọ́. Ẹni bá ti lépa rẹ̀ kí ló máa ṣẹlẹ̀ sí? What will happen to Àkókò anyone that nínú is ìgbàgbọ́. Á kú pursuing lọ́dọ̀ Ọlọ́run. with the ray It from is through God? this. Kí ló wá máa ṣẹlẹ̀ sí nígbà bá kú ònú ìgbàgbọ́? What will happen Wọ́n sì fi when the ìbìnújẹ́ person púpọ̀ gún ara out wọn of- lé ọkọ̀. Á parí ayé ara ẹ̀ sẹ́nu ìbànújẹ́ frustration. Ayé rẹ̀ àwọ̀ End his ayé life yóò ní in wó lórúkọ frustration. Jésù. May your life not be ruined. Fún ẹ̀mí tó wà níbẹ̀ ni pé The spirit fíwájú behind Olúwa that alẹ̀ fíwájú Olúwa alẹ̀ pushing fíwájú you Olúwa alẹ̀. away from the presence of God. Fún ìjàkadì ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ gbọ́ ìjàkadì ni o. It is Ẹni pé struggle. tẹ́ ẹ bá ti ríṣẹ́ báyìí ìgbà tẹ́ ẹ ti Anytime ríṣẹ́ Olúwa pèsè you iṣẹ́ get tẹ́ ẹ bá job. ti ríṣẹ́ tẹ́ ẹ bá ṣọ́ra tó o bá jẹ́ ìjàkadì. Once you get Olúwa job, Bible study ò ní if you jọ́ don't struggle, tó bá you ṣọ́ra don't come to Bible study iṣẹ́ ò ní jẹ́ again. kó gbàdúrà. Even at times you Ṣé will not be Ọlọ́run able ní to kó pray. dúró owó jẹun kó má gbàdúrà? Ṣọ́lọ́run pèsè iṣẹ́ kó má kàgbé ni? Did God provide door for you Ó not to pàṣẹ read iṣẹ́ pé kó Bible wá máa or not to pray? kó parun kíṣẹ́ pa òun. Will you allow Tó any o lọ job fún máa to ruin jókòó. you? Kì í ṣe pé dédé èyí ló ní sọ pé mo fẹ́ rọrùn àpáàdì. It's not that Ṣùgbọ́n anyone will nígbà tó bá just ti di decide pé that you want to go to orísun hell. owó bá ti mú ọ mọ́lẹ̀. But once the source of money is paining or chaining you down, Tó bá gbọ́ kẹ́ tán, o lè When káwó it- lọ. take your heart. Wàá You tó may máa even ka owó be lójú àlá. counting money and sleep, and you'll be counting money in the dream, Ẹ ti di pé àríṣẹ́ bẹ̀rẹ̀, à ń wáṣẹ́, àríṣẹ́, à ń wáṣẹ́. looking for Àríṣẹ́, job. à ń wáṣẹ́. Eventually, you get one. That desire tó bá ti di wípé ó ń gba ìrìn àjò ìjọba Ọlọ́run lọ́wọ́ wa. Iṣẹ́ tó That wọ́n ń ṣe lẹ rí yẹn o. is taking away. Ẹ má mú lókè pé ó ti pọ̀ calculating fọ́ọ̀rẹ́ ẹ ti from pọ̀ us. níbi kékeré tá a ti mọ́. Mo fẹ́ wáṣẹ́ You àbò want ti to ríṣẹ́ job tán. or looking How for job. does the spirit of money control your devotion, control your time,
báwo lẹ̀mí tó wọ́n bá dọ́wọ́ ẹ̀ gan tán tó bá rí ṣe tán. ń darí àkókò rẹ àti ìfaraẹnijì rẹ. tó bá rí tán kó dọ́wọ́ ẹ̀ tán báyìí níta fẹ́ máa mọ ẹni tó fẹ́ràn tán bá kó 50,000 lé ọ lọ́wọ́ báyìí. if you are given a 50,000. tó o ṣiṣẹ́ fún tán ní kó o gbà. maybe freely you are just given. kó bá kàn sí don't tán work ní for kó o it. gbà owó á sọ̀rọ̀. then money will start kí ni mo wí? speaking to you. o money will be speaking. o mo ní ká fi fóònù pé kẹ́nìkan dédé wọ ọ̀dọ̀ ẹ kó já 1 million sí ọ̀dọ̀ ẹ ní ṣọ́ọ̀ṣì sínú nylon bag. for someone to Leave just one. drop a million by your side there. tó o bá ṣọ́ra o if lè you are mọ́ not gbẹ̀kọ́. careful kí ni mo wí? you may not stay till the end of this. mo ṣe wò yìí lọ a máa wọ̀ wà á jáde lọ wà á lọ tọ́lẹ̀tì lọ kà tó o bá ṣọ́ra bó o bá ṣe ga lọ a máa kúrú. if you are not careful you will be standing up you will be sitting down looking this side looking that side. tó bá kẹ̀dẹ̀ dédé lójijì bó o bá ṣe ń tajà. that is for the money to Wàá just máa come ta mọ́tò. suddenly. as you be selling vehicle you be bẹ́ẹ̀ selling ló ń other kọ́lé things you be building house gẹ́gẹ́ bí áfíríkà bẹ́ẹ̀ ló ń gbéyàwó and you be marrying in that. torí tó bá ti lọ́wọ́ áfíríkà kí ló kọ́kọ́ máa awáyàwó lọ. ṣé ẹ rí ní tó ń ṣe What you are kí doing. tó kọ́kọ́ máa dé bá ọ tó bá dọ́wọ́ ẹ láti máa mọ lóyún àti òjẹ́. the spirit that come upon you immediately you tó get bá money dọ́wọ́ you ẹ determine the àìdá òṣìṣẹ́ fún be it you òṣìṣẹ́ work for fún it or not. owó kòwó tó bá dọ́wọ́ ẹ any báyìí money that get your hand. ẹ̀mí tó bá kọ́kọ́ wọnú ẹ̀. the spirit that come or that follow you. tó o bá bá ẹ̀mí yẹn jà tó bá ti sọ pé don't tó bá jẹ́ pé nàtán ẹ̀mí nàtán ló bá ọ If tó o bá ti bá spend jà everything. ó ń lọ. you don't fight. or Ẹ̀mí resist that àìsòótọ́ spirit ni that goes- á that dé. is the spirit of kódà tó bá dé bá ọ tán o lè gba owó yẹn tẹ́kẹ̀ ìbànújẹ́ bá ọ. even when the spirit comes àbí to you. àbí wọn ò tí ì sọ collect sálárì the fún money. ọ rí tó bú sẹ́kún. have you not collected your Sínú ẹ̀ salary bàjẹ́. one time or the other and you are very sorrowful. ẹ jẹ́ kí n rán yín létí let me remind you. nígbà tí wọ́n bá sọ pé àwọn òṣìṣẹ́ sálárì bọ̀ sálárì bọ̀ sálárì bọ̀ nígbà tí wọ́n á ti kọ̀wé ìgbé sálárì yẹn bá dé salary ọjọ́ kejìlá máa mọ̀ ojú oníkálukú á tún kóró on the second day you will know everyone will look sore torí kò ká because kí the mo ní kò money is ṣe not enough. ojú oníkálukú á kóró. You see them they look bitter. ibi tí a bá ti náwó wa sí we ló máa are dìtámì ayọ̀ wa spend our money we determine our job. yóò dáa fún wa It will be well with us. mo ní yóò dáa fún wa. It will be well with you. Luke chapter 20 ìwé Luke orí ogún verse 24-25. ẹsẹ̀ ìkẹrìnlélógún sí ìkarùndínlọ́gbọ̀n. Yes. Luke. ẹ fi owó idẹ kan hàn mí. Ẹ fi owó idẹ kan hàn mí Jésù nìyẹn. àwòrán àti àkọlé títa ní wà níbẹ̀. Àwòrán ta ló wà níbẹ̀? wọ́n sì dá a lóhùn pé ti Késárì ni. ó sì fún wọn pé ǹjẹ́ ẹ fi ohun tí ṣe ti Késárì fún Késárì àti ohun tí ṣe ti Ọlọ́run fún Ọlọ́run. o ṣe rí tó o bá ti dọ́wọ́ ẹ̀ báyìí when you get money tó o bá ti fẹ́ kí àìsòótọ́ bàdé o. you don't want unrighteousness to come upon you. Transfer that money. Ẹ̀mí tó ń bá owó tiẹ̀ lò yẹn mú ẹ̀mí inú ẹ̀ lọ fọ́lọ́hún. the Tó spirit bá that ti is giving you your fọ́lọ́hún money tó transfer ẹ̀ sọ́wọ́ take it Ọlọ́run. and transfer the spirit Ẹ̀mí of àìsòótọ́ á God. jáde nínú ayé rẹ̀. Spirit of Ṣé ẹni gbogbo eléyìí unrighteousness tó will go kù out of you. àárọ̀ Ọlọ́run. to spend the remaining one with The essentials of life yẹn àwa rọ̀ Ọlọ́run. Mi ò sọ pé ẹni ohun gbogbo tán lọ́jọ́ yẹn o bẹ̀tẹ̀ Ọlọ́run àwa don't ti say ayé you rọ̀ have all Ọlọ́run. that day but your lifestyle Èdè is Jésù very ni o easy. ẹ̀fọ́ ètè Késárì fún Give that ẹ̀fọ́ náà ní fún for ti Caesar for Caesar and that of God to God. tó bá ti bà ọ́ lọ́wọ́. Once you get it, Késárì rèé o ọ̀dà transfer this money to God transfer you owó bẹ́ẹ̀ tó o bá ti ẹ̀mí tó wà mú ẹ̀mí rẹ̀ kó gbé lọ sọ́dọ̀ Ọlọ́run ni pé simple language tó wà bẹ́ẹ̀ ni pé súrele lórí bless the tètè money. mú tiwọ́ bọ̀ dáadáa tètè ná owó yẹn ná tó jọjú ẹ̀ ná sí ìkan Ọlọ́run Spend the better part ẹ̀mí ayọ̀ kúrò lára ẹ̀ everything. ó tán Your spirit will be diverted wàá from bá it. rí ìyókù ó tán kò jù bẹ́ẹ̀ o ẹ̀kọ́ tí Jésù kọ́ wa ń bẹ̀ nìyẹn. That is the teaching of Christ here. bí o bá ṣe bẹ́ẹ̀ Otherwise, ìbálàṣìbò lórí ìyókù máa jẹ́. you will just Ojú àá máa spend kó it mi já. anyhow and you won't be happy. So in other words, if you don't do that, money will become your goal. Tó o bá ṣe ilé. Money as a goal will lead to tumult, anxiety, and it will end in frustration. Owó gẹ́gẹ́ Tí a bá lọ sínú awájẹ ohun ìlú oníwàásù orí kejì, rẹ.
mo lélẹ̀ mo lọ́gbà àjàrà ó parí ìrìn àjò rẹ̀ sínú asán àti kẹ́ni. I have this, I have that. oníwàásù ní kejì yẹn gbogbo ohun tá à ń fowó ṣe ló oníwàásù ká sọ bẹ́ẹ̀. Vanity. mo ní ọgbà àjàrà I mo ní have a obìnrin púpọ̀ vineyard. mo ní I have eléyìí many mo ní tọ̀hún. women. I have this, I have that. o lè láyé ikú ló máa pa ọ́. You can't have a lie. Death will eventually Ukú feed yìí. on you. Solomoni para ẹ̀ lára ó para ẹ̀ lára Harm ọ̀nà himself. wọ́n síbí kele ayé ẹ̀ kúrú. Cut short the ẹ̀kọ́ law. bá a débẹ̀ o lálẹ́ kí n tó parí. We get there before we finish. Ọlọ́run tó ń fúnni ní kíni. God that give us all things Ew. to you. ṣẹ́rí lè tó máa lò nínú ìrìn àjò tó máa What fi we dọ̀rùn use Ọlọ́run á ṣe fún ọ. journey to heaven, God will give it to you. Transfer owó sọ́dọ̀ Ọlọ́run. Transfer the money to God. Ìwọ tó ẹ̀mí tó kí nílé mo ṣe ń sọ nìyẹn tí màá máa fún ilé yín lórí ẹ̀ẹ́kọ́lé láì làágùn. Those who are yet to build their own house will build your Any house college. without stress. Ẹ̀yin ẹ ti gbọ́kàn ọmọ sukùl ti wọlé bá kí la ti fẹ́ ṣe kí la ti fẹ́ ṣe wàá tọ́ mọ́ ẹ̀. You will train bó o your ṣe tọ́ child. ò ní mọ̀. How you will train them, mo you will tọ́ not tèmi know. mi ò dẹ̀ jẹ́ gbèsè tọ́. I train mine. Ọlọ́run ló bá mi and tọ́ never tèmi wàá tọ́ indebted to tiẹ̀. anybody, and you will train Ṣé your o own ti gbọ́? child. Aṣọ mélòó ló fẹ́ lò? How many clothes do you want to use? Wàá ló sọ. You will use them. Ǹjẹ́ o lè ṣírò àpò ráìsì tó ti jẹ lọ́dún? Can you account for the bag of rice you've consumed this year? O lè ti máa jẹ ráìsì kálí kọ́ ọdún tó parí. And you will still eat more before the end of the year. O ti máa jẹja wàá jẹ pọnmọ́. You will eat meat. Tó bá láìkì ẹran. and Tó bá dẹ̀ láìkì kànyìn bíi tèmi àti sápá wàá rí kànyìn jẹ. Gbogbo ohun tó o máa lò. Ọlọ́run ṣe fún all ọ. that you will use, God will do them for you. Yẹ ká bíbélì díẹ̀ sí. Mo kàn ń yọ díẹ̀ kó lè yé wa pé ẹ̀kọ́ bàbá yìí téèyàn bá ra farabalẹ̀ ayé rẹ̀ alẹ́ Someone tó. should humble before this. Ayé yín ò ní dàrú o. May your life be Mo sọ organized. pé ẹ̀kọ́ yẹn ò ní parí lónìí nìyẹn. Mo fẹ́ àtàmáìsì kankan. Ṣé ẹ rí owó wà? Ọlọ́run tó bá ti rí pé àwọn nǹkan tí mo fẹ́ kà fẹ́ máa ṣẹlẹ̀ sí ọ, Ọlọ́run ò sí níbẹ̀ o. When Ọlọ́run this ní thing lo is about owó to rẹ be, it's happening to ó jẹ́ you. pé ṣe ni o máa ní ìbànújẹ́. Tí o bá ti ní ìbànújẹ́, You will not tí ara have rẹ̀ sorrow. gbóná, When you have tọ́kàn money rẹ̀ ò yí and balẹ̀ you are lórí sorrowful, owó, Ọlọ́run ò sí mbẹ̀ yẹn your o. heart is not calming down. It means God is not Mo there. lọ́lọ́run ò ṣe. When your heart is not settled. 1 Timothy chapter 6 verse 10 òun la kà lẹ́ẹ̀kan. Timothy kìíní. Kí n tó kà yẹn kọ́kọ́ bá mi ka Orí kẹfà. Matthew chapter 6:25. Ìwé Matthew orí kẹfà ẹsẹ̀ Ẹ̀kọ́ ń bọ̀ bẹ́ẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ àbí of 2 weeks time. Matthew nítorí náà mo wí fún yín mo wí fún yín ẹ má sì ṣe àníyàn nítorí ẹ̀mí yín bẹ́ẹ̀ ni. ohun tí ẹ ó jẹ àti fún ara yín ohun tí ẹ ó fi bora ẹ̀mí kò há ju oúnjẹ Bí lọ o bá ti jẹ́ pé ọ̀rọ̀ jíjẹ mímu tí ara tẹ́ yín máa kò náwó fi aṣọ sí lọ. bá ti mára rẹ̀ gbóná When- orí rẹ̀ ń dàrú Ọlọ́run sí bẹ́ẹ̀. Feeding and things to spend Ọlọ́run money sí bẹ́ẹ̀. on is making you to feel Ọlọ́run sí bẹ́ẹ̀ God rárá. is not there. Ẹ bọ́ sí Timothy kìíní yẹn kí sáré kà. 1 Timothy chapter 6 verse 10. Orí ìkẹfà ẹ jẹ́ ká jọjọ ká pọ̀ kó yé wa mo fẹ́ Let's kó read mo fẹ́ kó together. fún bí mẹ́ta pọ̀ I níbẹ̀. want to Ẹbẹ̀ ní ẹsẹ̀ speak ìkẹfà. about 3 things Yes. together there. ṣùgbọ́n ìwà bí ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn Kí ni èrè wọ́n ńlá pè ni é? Farabalẹ̀ gbẹ́kọ̀ ọ̀hún kí ni wọ́n pè é? èrè ńlá ni Yes. Ntẹ́ ẹ bá ní ẹ jẹ́ kó ṣe kéne Be satisfied with ẹ what jẹ́ kó you ṣe kéne mo have. pè é. á jẹ́ kó tó wa Torí Ọlọ́run ò ní lo owó láti sọ ọ́ dolè. God will not use money to Ọlọ́run turn you to nílò robber owó. or a thief. Tí orí irú ẹ̀mí tó bayé Ákánì jẹ́ The kind Tó of bá ti ń thing bàlẹ́ ọ. doing Achan. tó bá jẹ́ pé tó bá ti rí nǹkan ní nǹkan kó ti da tiẹ̀ bẹ́ẹ̀ ni kó o ti gbé Ọlọ́run ẹ̀mí When you see ẹ̀mí something Mámọ́nì that ti belongs bẹ̀rẹ̀ to sí another ṣiṣẹ́. person and is pushing you as Ó if ní it's mo rí yours. Babylonian garment mo sojú kòkòrò Said I rẹ̀. saw the Babylonian Ó lè gbé. garment and I converted it. Ọlọ́run nílò owó bẹ́ẹ̀ yẹn. And I took it. Iṣẹ́ ìránṣẹ́ ni wọ́n rán bàbá Saul tó ní kó parun àkọọ́lẹ̀ nínú Deuteronomy ni pé pa Amálẹ́kì run lábẹ́ ọ̀run. The instruction given to Saul was to Wọ́n dẹ̀ ní kó destroy lọ ó Amalek, débẹ̀. the Amalekites. Ó ní mo rí àwọn àgùntàn And he said, àtàwọn nǹkan tó I dáa saw níbẹ̀ sheep mo kó wọn wá láti wá rúbọ ẹjọ ṣẹbọ ló fẹ́ rú for sacrifice. ṣẹbọ ló fẹ́ rú ẹ̀hún tó ṣẹ́ẹ̀rí tí ẹ̀mí yẹn bá ti ń lọ bẹ́ẹ̀ ṣe bó tó ọ̀la máa Once tó the spirit is upon you, Ọlọ́run kọ́ nìyẹn o that is not God. ojú kòkòrò nìyẹn o That is corruption nìyẹn o ojú kòkòrò nìyẹn Ọlọ́run sí bẹ́ẹ̀ yẹn o corruption.
Ọlọ́run sí ń bẹ̀ yẹn o. God is not there. Jẹ́ kó tí ọ̀run tó bá ti ní máa yọ̀ nínú rẹ̀. Ìyẹn ò túmọ̀ sí pé ò Be ní ní joyful on what you have. ṣẹ́ẹ̀kì kan tó ní báyìí. That Jẹ́ kẹ́nu only ẹ̀ shirt that you have. wà á tó Be rà. happy and you buy another one. Olúwa máa ṣe. Èyí o, ó ti mú mi lára láti kékeré. Kódà ìgbà mi mo máa fi ń ṣe fáàrí fún madam. It has become usual A ní kí of n má sọ me. bẹ́ẹ̀, á lóun Right from my young. mo máa sọ màá lóun dídún rìn ni. Bó o ti rí mi yẹn. Màá ní mo máa ń sọnù lé màá ní o mọ̀ pé bọ́ọ̀ yẹn ṣẹ́ẹ̀tì ẹ máa neat. The child of that boy will be neat. Á lóun wò mí à, ó dídún rìn ni, ó dídún rìn wọ́gẹ́ And yìí. he said, I don't know you. And I said, do you normally close your eyes while walking? Ó lè ṣẹ́ẹ̀tì mi lè má ju méjì. I may not have more than 2 shirts. Kódà nígbà yẹn mi ò ní ju bàtà kan. Fún kan. Even then, Panda kan. maybe one shoe. Tí ìyàn bá dẹ̀ ti gbó. And once the shoe Tó bá ti rọra ń lọ báyìí. getting Mo lọ lẹ́nà sold, tàbí bàtà. I'm Ibẹ̀ going mo to máa Venom bọ́ sí. Sata. I will drop Bá it ti there débẹ̀ and tí mo take another one. tẹ́ẹ̀sì mi tí mo sanwó ẹ̀. Àjákù ẹ̀ òkè bá mi délé. Mo ti tún kó mi wọ̀. Mo tún ń lọ nìyẹn. Màá pọ́líṣì ẹ̀ tá a dán. Bàtà mi ló máa ń dáa jù lójú mi. My shoe is always the best, The best. in my own perception. Màá tọ́jú ẹ̀ tá a máa dán. Ṣẹ́ẹ̀tì mi màá ṣe à. Mo sọ mo ní ọmọdé ó láìkì mi gbà yẹn ó kàn ń dín mọ́ I ni o. was telling her that Ó wọ gan mọ̀ pé mo like me ní. then, Ó you fẹ́ are mi only torí pé mo ní. pretending because I usually need Ẹ̀sùn that. bá ti fẹ́ dẹnu lé. Màá ní young boy ìyẹn ṣì wà pa. Ó ṣì wà pa. Shout hallelujah. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ẹ kí On hallelujah. a very lighter mood. Ó pòsì àárọ̀ yìí ni ó pòsì fọ́tò kan fọ́tò èmi ẹ̀ méjì. Ara àwọn fọ́tò tá a yà Posted síbẹ̀. it. Ó pòsì ẹ̀ ó fẹ́ fi ṣe cover kan lórí Facebook. Kíní ẹ̀ wá gbé sáyé kó a máa gbọ́ comment. Kó máa gbọ́ comment bẹ̀rẹ̀ sí ń wọlé. Ògàn ló wá pè mí mo ṣe sọ̀kalẹ̀ látọjú oorun. Oní comment ọ̀rẹ́ mi kan tí mo ti sọnù láti 1981. A particular friend Ìdí of ìlàrí mine, nígbà tó rí fọ́tò yẹn. when he saw Ó ní you were still as young as 1979. Mo ní correct. ó ní bí mo ṣe rí ní ìwọ̀n bí ọdún mọ́kànlélógójì. Ó ní bó ṣe mọ̀ mí ni mo ṣe wà ó ní mo sì dúró pápápá mo ní sọ òní bẹ́ẹ̀ pé mo ti jiná. I was now saying you can see that I'm still young. Shout hallelujah. Ẹ kí hallelujah. Ẹ jẹ́ kó tí ẹ ní kó ṣe pé ní kó tẹ̀ ẹ́ sí lọ. Be Value satisfied your wife. with what you have. Value your husband. Are you listening to me? Ẹ jẹ́ kí ọkọ yín àti ìyàwó tó tẹ́ yín Máa lọ́rùn. pọ́nlé o fine o fine. Value them. Wá aṣojú kòkòrò tó bá ti ló fine o. You will convert. Wá aṣojú kòkòrò. If you don't value what you have, Tíṣẹ́ẹ̀tì ọba ti tẹ Ọlọ́run wá aṣojú kòkòrò. if you are not satisfied with your Tíṣẹ́ẹ̀tì tó bá child, máa you will rà mí. convert. Owó rìn á dé sọ́wọ́ rẹ̀. Kò mí ìpé òní raṣọ. It doesn't Are you mean you listening to won't me? buy Kò mí things. ìpé òní ra bàtà. It doesn't mean you won't buy Be satisfied. Be ká ní satisfied. ìtẹ́lọ́rùn. Mo máa ń sọ fún yín pọ́lísì mi nínú ilé nìyí. I do tell you that is my Tí mo bá policy. nígbà tí mo sì at máa ń home. mú gàrí mi ò ń mu mọ́ torí ojú mi ò jẹ́ I kí n don't mú. take garri again. Ìgbà But tí mo ń mú when I still take it, abọ́ tó jiná ló máa bá mi wá nù ilé o. we look for the best plate for Kí ló me. pé? Ee o, the best. Màá tẹ̀síwájú mi báyìí. Tó o bá dé gan-an, tó o bá invite ẹ, wà á fẹ́ bá mi jẹun. Gàrí ni mo dẹ̀ ń mu, tí mo dẹ̀ pa sí. Tàbí kúlíkúlí tí mo dà sínú. Pọ́n nǹkan tó o bá ní pọ́nlé, kí mo ní kó o ṣe pọ́nlé. Value what Value it. you have. Èmi ojú kòkòrò ní bàlẹ́ o. With the spirit of conversion. Ìwà bí Ọlọ́run pẹ̀lú kí ni mo gbé? Òun ni mo bá dé mo sọ kékeré kan bí ọjọ́ bíi mẹ́ta sẹ́yìn. Òun ni mo bá dé bíi síbí. Mo ní ká bá mú síbí wá lé, ó wá mú kan dé. Mo ní síbí eléyìí ò tì bí òyìnbó dé o. Mo lé lè tí mo wá, mo dárúkọ ẹ̀ fún ẹ, mo ní eléyìí tó jiná tán. And I told her I need the Tó better dúró pa, spoon. tó The dúró pa. best one. Síbí tó dúró pa. Tó jẹ́ pé tó bá ti gbé wọ anywhere, ó dúró pa. Ta ló fẹ́ lò ó? Who want to use it? I mean, after my departure here. Ohun tí ẹ ní, ẹ jẹ́ kó ṣe kéde. Be satisfied with what you have. Tí a bá ti ní aṣọ You have àti to gbígbẹ, kí ni a ní kó ṣe? satisfied with it. Ìyẹn ni pé ohun tọ́lọ̀ ń gbé káwájú ẹ ni pé ẹ̀kọ́ máa débẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Òun á bọ̀ ọyìn tẹ́ bá ti rí oúnjẹ jẹ kẹ́ ẹ ra aṣọ wọ̀. It will feed you when you Àwọn tó bá wá fẹ́ di ọlọ́rọ̀, satisfy. wọ́n á bọ́ sínú ìdánwò. We fall into temptation. Wèrè ìfẹ́kùfẹ́ eléyìí tí ń pani ní. That will harm you. Wọ́n fi ìbànújẹ́ púpọ̀ gún ara wọn ní kíni lọ́kọ̀láyà. They pierce themselves with sorrow. Ẹ ní fi ìbànújẹ́ And they kúrò. have. Ó ní ẹ̀kẹ̀lọ̀ fún àwọn tọ́lọ́run bá tún ṣe bí ọrọ̀ ajé fún. One Torí rich man of this owó yẹn á máa world. wá sọ́wọ́ yín.
ògìgùn rẹ̀ ẹ pàdé mi níjọ́ mẹ́jọ ògìgùn rẹ̀ ni pé nǹkan tó verse 17, 18, 19 ọ̀yà ògìgùn tó bá ti ń dé sọ́wọ́ ẹ ògìgùn ẹ̀ lélẹ́yìn ògìgùn tó fi ní rọrùn tó bá ti ń dé sọ́wọ́ ẹ kò dìgbà tó ní 1 million sàkáàtì ẹ kékeré tó ń dé sọ́wọ́ ẹ yẹn ò ti dán lọ́rọ̀ máa kà á. kí wọ́n má ṣe gbéraga. má gbéraga torí owó dé sọ́wọ́ rẹ o. bẹ́ẹ̀ ni kí wọ́n má ṣe gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ àìdánilójú. má sì mí lé ó ń lọ o n tó bá ti fi ṣe ló ń jẹ́ òṣè o n tó bá ti lò fún òun ló dúró ibi tó kó sí òní túmọ̀ it's valueless. If you keep it, it's useless. But where you spend it on is what matters. ṣé bó ní dọ́là já tí dọ́là bá ti já n tẹ́ rà ní 5,000 ní last month tó bá dosì ó lè dé 10,000 ó lè fẹ́ 5,000 lè mara. What you buy 5,000 this month, value ẹ̀ lùsì. 10,000 may not be able to buy it tẹ́ in bá the ti next fi few ṣe months. ẹ má gbéraga má lówó wà lọ́wọ́ ẹ má fi ṣe fáàrí. Don't be proud. lò fúnṣẹ́ olúwa Use it lò for fáwọn the work of God. ẹlòmíì Use it for fẹ́ràn others. ẹlòmíì lọ́wọ́ Help invest others. money invest the money ibi tó bá dẹ̀ máa invest ẹ̀ sí má jẹ́ kó tó bá gbọ́kàn ẹ̀ lọ lọ́dọ̀ ọlọ́run invest the money. Owó ṣòwò. And Kábíbélì. don't do it on what we take. alẹ́ in tẹ̀lé your àfẹ́ heart lọlé from God. yes kìlọ̀ fún àwọn tí ó lé ọ̀rọ̀ lé ayé ìsinsìnyí. bẹ́ẹ̀ni kí wọ́n má ṣe gbéraga. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ ni kí wọ́n má ṣe gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ àìdánilójú. tànà ní ká gbẹ́kẹ̀lé. bí kò ṣe lé ọlọ́run alààyè. ẹni tó ń fúnni lóhun gbogbo láṣẹ kí ni o. God is living God that give us all tí things fi ohun to gbogbo use. fún wa lọ́pọ̀lọpọ̀ láti lò. ohun tẹ́ ẹ lò olúwa yóò fi fún un. What we use, God will supply. ọlọ́run ò ní lo owó fún ọ lélẹ̀ tó jẹ́ pé ara á máa ní aráyé tó a máa kó pamọ́ o ọlọ́run nílò bẹ́ẹ̀ o ojú kòkòrò nìyẹn o. To keep money or hoard money. torí ilẹ̀ ti ṣubú ní mo sọ pé ẹ̀kọ́ yẹn á tẹ̀síwájú lọ́sẹ̀ Or tó ń being bọ̀. groaning. ẹ̀mí tó ń darí wa àtọ̀run ni. The spirit that is controlling our lives from above. òkè lókè báyìí lẹ wà. You are on top. ọlọ́run gbé e ní ga ju owó. God exalt you more than money. ìṣẹ́gbẹ́ mámónì. You are not equal. You are not equal with mammon. ẹ̀mí tó ń darí owó inú àwọn ọ̀run làwa jókòó control money. mámónì ò ní lágbára lórí ayé yín. Mammon will not have. wọ́n ní kò ní lágbára lórí ayé yín. Will not have control over your life. tẹ́ bá ti mú dání báyìí mámónì à ń sọ̀rọ̀. If you hold money, it will be speaking. ọlọ́run náà à ń sọ̀rọ̀. And God will talk to you. ẹ̀mí mímọ́ tó ń gbénu yín á lò yín sí rere. Holy Spirit that dwell in you will use you for good. mámónì ló bá yé Ananiah àti Sàfírà jẹ́. Mammon destroy Ananias. wọ́n ní ọkàn rere. They have a good àwọn ló heart. lówó They wọn. own their money. ṣùgbọ́n ó dọ́wọ́ wọn tán. But when they got it, ẹ̀rí ẹ̀ mámónì kí lorúkọ rẹ̀ ń jẹ́ níbẹ̀ yẹn. Mammon, Ew. righteous Mammon. ẹ máa ràn wá lọ́wọ́. The Holy Spirit help us. á gbà lọ́wọ́ ẹ̀mí àìṣòótọ́. Will deliver us Agba from the lọ́wọ́ spirit ẹ̀mí of Késárì. righteousness. ìwọ̀nba tọ́lọ́run ń fún yín. The little God is ẹ̀mí máa bá giving yín you. kọ́ wọ́rìn. God will accompany you. Torí Holy ẹ̀yin Spirit will ṣẹgbẹ́ accompany owó. you. You are not equal with ẹni money. yẹ lórí ju wúrà àti fàdákà You are lọ. more valued ó ní than kì í money. ṣe wúrà àti fàdákà ní a fẹ́ rà yín padà. You are kó not náà rich kẹ́nẹ́. with gold and silver, ẹ̀jẹ̀ Jésù ló rà wá. but with the blood of Christ. so nítowó ẹ̀ ní tálákà láyé. Of money, you will not be wretched. jẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀. Let's talk to God. kẹ́ ẹ̀ mọ́ bá a kọ́ wọ́rin. The Holy Spirit will accompany us. ẹ jẹ́ ká gbàdúrà lórúkọ Let's Jésù. pray. kọ́lọ́run ẹ̀mí mọ́ràn wá lọ́wọ́ kó pa ọkàn wa mọ́ agbára tó ṣe ayé ní owó kí mi sì má gbé ọkàn wa lọ ní orúkọ Jésù Olúwa wa. ẹ jẹ́ ká rí àti ìwọ Ọlọ́run alààyè kọ sí owó àti ìwọ Ọlọ́run alààyè fẹ́ ká kọ sí owó bẹ́ẹ̀ni ní ìfẹ́ owó ni gbòǹgbòǹ búburú gbogbo gbòǹgbò dẹ̀rẹ́ kò sẹ́ni tó máa ń rí níta ìyẹn lè má lówó kó dẹ̀ nífẹ̀ẹ́ owó Olúwa ń bẹ̀ ọ́ pé kó pa ọkàn wa mọ́ gẹ́gẹ́ bí arìnrìn àjò ní orúkọ Jésù wa pọ̀ ọkàn wa mọ́. Kúrò ní ìfẹ́ owó ní orúkọ Jésù ẹ pọ̀ ọkàn wa mọ́. Olúwa ẹ ràn wá lọ́wọ́ Olúwa ẹ ràn wá lọ́wọ́ ògo ní forúkọ yín ní orúkọ Jésù Olúwa wa. Ǹjẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa ìfẹ́ ti Ọlọ́run ìdàpọ̀ tẹ̀ mọ́ kó wà pẹ̀lú wa ẹ kí hallelujah.